màmá ní ọlọ́run tó fi kádàrá gbé màmá ní ọpẹ́lẹ̀ kò fọ́lá ẹ̀dá kò lè pẹ́ mo lágbára mo wà ní ògàn mo lè pàṣẹ mo lówó màá yan tálíkà jẹ́ ìkànnì koríko tẹ́nu bá ti tẹ̀ àtẹ̀gbé iṣẹ́ ẹranko nínú igbó màá nìyẹn kìnìún ewúrẹ́ ó gbé jẹ wọn ò lẹ́bi erin náà kí ó fà á yá ò lẹ́jọ́ ẹranko lẹ́ni tí wọ́n yàn jẹ́ tí ò lè dún káwá lẹ́ni tí ò tí ì ní kò sọ pé kẹ́ni tó ní ọ̀pẹ́rẹ́sì mi ò lè gbá owó tí yóò bá tó lọ́hùn mú màmá ní àwọn bàbá rẹ̀ mọ́ díjẹ́ ní Yorùbá jáyọ̀ pọ̀tọ̀ kórìíyá ejò máa dún ẹ̀sìn kọ́ mi ní sùúrù mi kò gbọ́dọ̀ nítorí pé mo mẹ́tọ́ mi àṣà kan. mo mẹ́tọ́ mi ní abẹ́ òfin. mo mẹ́tọ́ mi ẹnikẹ́ni ò lè rẹ́ mi jẹ. mo ń gbà. àwọn onífẹ́ sí ọjẹ́ ẹ̀ṣẹ̀ ni. tá a bá lọ sínú ìwé òfin. tá a bá lọ sínú ìwé òfin ti Naija chapter 4 section 6 ẹ ò rí pé dignity of human person òfin ni ó ní no torture no slavery èèwọ̀ ni ẹlẹ́kẹta ló ń fọ́ ọpẹ́ ni fún Ọlọ́run ọba ọlọ́lá tí ń gbé ní ọlá sọlá ọba tó ní pẹtrol ọba tó ní sánmọ̀ àti ilẹ̀ méjèèjì láàrin ọgbọ́n kábíyèsí orúkọ mi ni Abdullahi Adébáyọ̀ ẹ kí ẹ káàbọ̀ lórí sí orí ìdúró ẹ̀tọ́ lábẹ́ òfin. àmẹ́nìnà ẹ̀rù kan lè yá jẹ́ kò bẹ́ẹ̀ fún mi ká máa kọ́ àwọn ọmọ lọ́sẹ̀rú ṣe lálùfín no slavery èèwọ̀ ni òbí ò gbọ́dọ̀ lọ́mọ nírò ẹ̀rú olódìgbọ́n ọkọ ò gbọ́dọ̀ láya nírò ẹ̀rú olódìgbọ́n no forced labour ní constitution wí ká máa yanṣẹ́ tipátipá ó bódùkọ̀ wí ilé ìwé ó yá máa roko tó bá ti rò ìyá ni ṣe ló fi sàn pé kan wá kàwé òkú kọ́ NYSC àti kọjọ. Ǹjẹ́ ní àárọ̀ yìí kí a tó lọ sórí ètò èyí tí a kó wá àwọn ètò nípa òfin àti àwọn ẹ̀tọ́ yín tí a kó wá sí orí ètò lénìí kí a tó lọ sórí ẹ̀ mo fẹ́ jẹ́ ká mọ̀ pé lórí ètò yìí a ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn àlàyé àti àwọn nǹkan tó ṣe wípé ó jẹ́ nǹkan tí ó rúyàn lójú tí ó sì jẹ́ pé ó jẹ́ nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ wa tí a ṣàìmọ̀ rẹ̀ nípa ara àwọn ẹ̀tọ́ àti ojúṣe tí a ní lábẹ́ òfin. Lórí ètò ń bí a ti ṣàlàyé nípa ẹ̀tọ́ ìgbé ayé tí a mọ̀ sí right to life gẹ́gẹ́ bí òfin ṣe là á kalẹ̀ fún wa ní section 33 of the 1999 constitution. A ti ṣàlàyé ní orí ètò yìí ní tí a mọ̀ sí false imprisonment ọ̀nà tí àwọn èèyàn máa ń gbà tí èèyàn mọ́lé lọ́nà tí ò tọ́. A ti sọ̀rọ̀ lóyún orí ètò yìí nípa malicious prosecution. A ti sọ̀rọ̀ ní orí ètò yìí nípa tí a mọ̀ sí defamation ìbáraẹnilórúkọ jẹ́ là ń pè bẹ́ẹ̀. Àwọn nǹkan wo lèèyàn lè sọ tó lè bàyàn kan ní orúkọ jẹ́, àwọn ọ̀rọ̀ wo lèèyàn lè wù tó lè túmọ̀ sí pé ẹnìkan ti bà ẹnìkan ní orúkọ jẹ́. A ti ṣàlàyé ní orí ètò yìí kí ni òfin sọ nípa ètò tí a mọ̀ sí ètò san díẹ̀díẹ̀ hire purchase. Ní àìpẹ́ díkọ̀pẹ́kọ̀pẹ́ yìí ìlà ń ṣàlàyé lọ́wọ́ nípa nǹkan tí a mọ̀ sí nuisance lábẹ́ òfin. Àwọn nǹkan wo lèèyàn lè mọ̀ ṣe tí ó lè bí nuisance, àwọn ìgbà wo ló ṣe wípé téèyàn bá ṣe nǹkan kan tí a mọ̀ sí nuisance ìjìyà rẹ̀ ẹ̀wọ̀n ni yóò jẹ́, àwọn ìgbà wo ló jẹ́ wípé ńgbà téèyàn bá ṣe iná rẹ̀ kéèyàn sanwó òtanràn ni ó jẹ́. A ti ṣàlàyé àwọn eléyìí sí ẹ̀yìn nínú àwọn ètò wa. Ẹni tí ó wáyé ṣe ń darapọ̀ mọ́ wa lénìí tí kò tí ì láǹfààní láti bá wa wà níbi àwọn ètò wa tó kọjá a fẹ́ kí a rọ̀ yín kí ẹ lọ sí orí àwọn ètò yìí kí ẹ sì wò ní ẹyẹ ọ̀sọ́kà lẹ́yọ kọ̀ọ̀kan. Ǹjẹ́ lénìí ní orí ètò yín ètò wa tí a mọ̀ sí mọ ẹ̀tọ́ rẹ ní abẹ́ òfin, in tí a fi mọ́ bára wa sọ̀rọ̀ lórí lónìí ó là mọ̀ sí nǹkan tí a mọ̀ sí liability for animals lábẹ́ òfin. Liability for animal yìí òun ni òfin tí ó ń jẹ́ nǹkan tí ó ń ṣe kùkárí ìbáṣepọ̀ èèyàn
àti ẹranko àbí ìbáṣepọ̀ àwọn tí ó ń sin ẹranko àti àwọn ará àdúgbò tí wọ́n jọ ń gbé ní àdúgbò tiwa àbí ní àwùjọ tiwa lénìí. Tí a bá ń sọ̀rọ̀ nípa ẹranko, kò sí ẹni tí kò fẹ́ rí ẹranko kan àbí ìkejì rí. A lè mọ sọ̀rọ̀ àwọn ẹranko míì kó ṣe yí pé a lè mọ̀ rí wọn rí kákan mọ́ fi etí gbọ́ wọn lásán, bóyá látara yí pé àwọn ò kì í sí ọdẹ ṣẹ̀dẹ̀ mọ̀ ó fẹ́ lójú ẹranko tí ọdẹ ò rí rí. Ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀ nípa ewúrẹ́, olóńgbò, ajá, ẹlẹ́dẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹṣin, màálù, àwọn ẹranko yìí kò sí irú bá a ṣe lè sọ tó tí a ní tí ìfojú kan rí, a ti fojú kan rí, a ti rí rí. Kódà púpọ̀ nínú àwọn ẹranko yìí ló jẹ́ pé kódà gan a ti pàjẹ́ rí. ẹran sì léyìí ó jẹ́ nǹkan tí ó ṣe wípé àwọn èèyàn máa fi ń ṣe òwò, látara ẹran àwọn èèyàn máa fi ṣe ọdẹ bíi ajá fún ẹbí àpẹẹrẹ. Àwọn èèyàn máa lo ajá láti fi ṣọ́lé, àwọn èèyàn máa lo ajá láti fi ṣọ́ dúkìá wọn. Adé tó máa ń lo ẹranko láti fi ṣe iṣẹ́ bóyá nínú oko wa. Àwọn èèyàn máa lo màálù ńgbà míì kí wọ́n fi kán so nǹkan mọ́ lẹ́yìn, wọ́n máa fi palẹ̀ lọ. Àwọn míì wọ́n á máa gun ẹṣin láti fi ṣe ìrìn àjò láti ibì kan sí ibì kan. Àwọn èèyàn máa lo kẹ́tẹ́kẹ́tẹ́, wọ́n máa wò láti fi di ẹrù. Ṣẹ̀dẹ̀ mọ̀ yí pé lára àwọn ẹran iná láti rí kìnìún, láti rí ẹkùn, láti rí ìnàkí, láti rí erin àti àwọn ẹranko míì náà bẹ́ẹ̀ lọ. Kí wá ní àwọn àlàkalẹ̀ òfin sí àwọn ẹranko yìí, àti pé kí ni àlàkalẹ̀ òfin fún ẹni tó bá ní ọ̀kan nínú àwọn ẹran yìí? Látara wípé in tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí ó kan òfin wá pín ẹranko, àwọn ẹran, gbogbo àwùjọ ẹran pátápátá ó pín sí ọ̀nà méjì. Ọ̀nà méjèèjì yẹn là á gbà fi bára wa sọ̀rọ̀ lónìí. Láwa yọ lẹ́yọ kọ̀ọ̀kan àwọn wo ló súnmọ́ àwa, àwọn wo ni kò súnmọ́ wa. Ṣùgbọ́n tó yẹ pé àwa náà gbọ́dọ̀ mọ̀, gẹ́gẹ́ bá a sì máa ń sọ ní gbogbo ìgbà lórí ètò yìí pé ìmọ̀ kò débi òfin, ignorance of the law is not an excuse. Téèyàn bá ti mọ nǹkan tó bá sì ṣe lábẹ́ òfin, kò sí pé ẹnìkan fẹ́ sọ yí pé torí pé kò mọ̀ ni ó fi ṣe. Béèyàn bá ti mọ̀ tó bá fi lè ṣe, olúwẹ̀ ó dáràn. Ìlà sì gbọ́dọ̀ mọ àwọn nǹkan yìí, àti pé tá a bá ti mọ̀ wọ́n tán ká fi sí ọwọ́ èyí tá a mọ̀ pé tá a bá ti fi sí àní gbàgbé, àbí ká fi sí ẹ̀yìn ọkàn wa ká sì máa rántí ní gbogbo ìgbà. Alákọ̀ọ́kọ́ nínú ọ̀nà tí òfin pín àwọn ẹran sí, ó ní àwọn ẹranko tí a mọ̀ sí animals ferae naturae. Kí ni ìtumọ̀ eléyìí? Ni pé animals that are dangerous in nature. Àwọn ẹranko abìjàwàrà tó ṣe yí pé gbígbọ́ létí lásán gan ó jẹ́ nǹkan tó bá yàn lẹ́rù, rírí lásán ó jẹ́ nǹkan tó bá yàn lẹ́rù. Kò ń ṣe àwọn ẹranko tí ó ṣe yí pé ó rí yàn yóò sá. Àwọn eléyìí ó dúró pé àwọn ò bá yàn jà ni, torí pé irú àwọn ẹranko yìí a kó wọn sí abẹ́ àwọn tó ṣe yí pé wọ́n burú pẹ̀lú àdámọ́ tí Ọlọ́run dá wọn. Àwọn ẹranko tó ṣe kí ni o, tó burú, tó ṣe pé wọ́n lè ṣe èèyàn ní ṣùtá. Ara àwọn ẹranko yìí la ti rí àwọn ẹranko bíi kìnìún, àwọn ẹranko bíi erin, àwọn ẹranko bíi ìnàkí, àwọn ẹranko bíi ẹkùn àti àwọn ẹranko míì náà tó ṣe yí pé tá a bá wúrú àwọn ẹranko yìí á rí pé inú igbó ló máa ń sábà gbé. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ yí pé àwọn èèyàn máa ń mú àwọn ẹranko láti inú igbó tí wọ́n mú wá sáàrin ìlú tí wọ́n sì máa sìn wọ́n. Àpẹẹrẹ tó súnmọ́ wa púpọ̀ jù òun ni ti àwọn tí wọ́n ń sin ẹranko nínú ọgbà ẹranko tá a mọ̀ sí zoo, tí wọ́n kó wọn sínú kéèjì tó ṣe yí pé inú kéèjì tí wọ́n bá kó wọn sí yìí, àwọn èèyàn mọ̀ wá wò wọ́n, wọ́n mọ̀ wá fowó wò wọ́n, wọ́n mọ̀ wá wò wọ́n níbẹ̀. Láàrin yẹn àwọn tó mú ẹranko yìí wọ́n ń ṣe kí ni o, wọ́n ń sìn ni. Kí ni òfin sọ nípa nǹkan yìí? Ẹlòmíràn náà máa mú ẹranko láti ìgboro kó mu wá sí inú ilé rẹ̀ gangan. Láwọn ẹranko tá a mọ̀ sí àwọn ẹranko abìjàwàrà bí ẹkùn yìí, kó mọ̀ wá sìn nínú ilé rẹ̀. Irú rẹ̀ kan ṣẹlẹ̀ lÉkòó ní nǹkan bí ọdún díẹ̀ sẹ́yìn, tí wọ́n wo inú ilé ẹnìkan tí wọ́n sì bá ti ń sin kìnìún nínú ilé.
àwọn ẹranko yìí ìtẹ̀yìn lè gbé wá sáàrin ìlú láti máa wá sìn nínú ilé rẹ̀ ni ṣùgbọ́n irú ẹranko yìí kí ni tó fi ń sọ nípa ẹ̀ ní wípé gbogbo ìgbà ló ṣe yí pé irú ẹranko yìí tó bá fi lè jáde nínú ilé wọn tó wá bọ́ sáàrin ìlú tó wá ń ṣe àwọn aráàlú ní sùtá ẹni tí ó ní ẹranko ó ṣe kí ni ó dáràn làwọn fi gbọ́dọ̀ ní nínú ọkàn ti wáyé pé irú ẹni tó bá wò ó pé òun fẹ́ dára bó bá ṣe báyìí àrà ló fi dá lóòótọ́ ni àrà ní tòótọ́ ṣùgbọ́n àwọn ẹranko yìí ìyẹn gbọ́dọ̀ ṣe kí ni ó gbọ́dọ̀ tèmú ẹ̀ ó gbọ́dọ̀ so mọ́lẹ̀ ó gbọ́dọ̀ fi síbi tó ṣe yí pé kò gbọ́dọ̀ jákò ń bẹ̀ nígbà kankan ìwọ lọ mọ ìdí tó fi mú kìnìún wá sínú ilé tó fẹ́ mọ̀ sìn inú ilé rẹ̀ sì ní tòótọ́ kódà ìwọ ló fowó ara rẹ̀ rà ìwọ ló sì ń lò ìwọ ló ní nǹkan ẹnìkan kan gbọ́ ní ṣùgbọ́n ihun tó mú wá sórí inú ilé rẹ̀ yẹn orí ilẹ̀ rẹ̀ yẹn ó gbọ́dọ̀ mójútó tí kò fi ní jẹ́ pé yóò wá sá lọ àbí yóò escape kó inú ilé yẹn tá a mọ̀ pé kò sí bí ẹni ṣe fẹ́ escape bọ́ sáàrin ìlú kí ni ọmọ ṣe yóò mọ̀ dàlú lọ ni kò sí bẹ́yìn ṣe fẹ́ gbọ́ pé kìnìún wà níbì kan tí ọkàn àwọn ará ibẹ̀ máa balẹ̀ torí pé wọ́n mọ̀ yìí pé tí kìnìún bá fi lè bọ́ sí agbóbì kan kí ni yóò mọ̀ ṣe o yóò mọ̀ pa àwọn èèyàn gbẹ lọ ni ẹkùn náà bákan náà àti àwọn irú àwọn ẹranko báyìí báyìí tó ṣe pé bá a ṣe ń sọ yìí àwa náà ti mọ irú àwọn ẹranko tó bọ́ sí abẹ́ tó bọ́ sí abẹ́ àwọn ẹranko tí à ń sọ̀rọ̀ rẹ̀ nípa rẹ̀ yìí láwọn ẹranko tó burú yìí ìyẹn ní abẹ́ títí àwọn ẹranko tí òfin pè ní animals farae naturae ìkejì tó wá kún tiẹ̀ òun ni animals mansutae naturae àwọn ẹranko yìí òun ni àwọn ẹranko tí a mọ̀ sí domestic animals that are not dangerous in nature àwọn ẹranko yìí wọ́n tutù lójú wọ́n ṣe é bá gbé wọ́n sì ṣe é bá lájọṣepọ̀ láàrin ìlú ara àwọn àjọṣepọ̀ tí a máa ń ní pẹ̀lú ẹran ni wípé a lè máa sìn wọ́n nú ilé for example nísìn bí ajá a máa ń sin ajá tí àwọn èèyàn bá ń sin ajá nú ilé ajá ó lè wọnú yàrá wọn àwọn náà lè gbé ajá jáde ajá ó sùn mọ́ wọn yóò fara nù wọ́n ẹ sábà wo ológbò fún bí àpẹẹrẹ ológbò nínú ilé wa yóò wá síbi tá a wà yóò fara nù wá àwa náà ó gbé sórí ẹsẹ̀ á fara nù tó bá bímọ á kó ọmọ rẹ̀ á tà yóò dòwó fáwa ara àwọn àjọṣepọ̀ tí a ní pẹ̀lú àwọn ẹran lè tó bá òfin mu òun ní ilé yìí torí pé bí èèyàn bá fi lè ń bá ajá lájọṣepọ̀ irú ètí lọ́kọláya máa ń ní ọ̀ràn ní lábẹ́ òfin kódà níbi tí ọ̀ràn rẹ̀ lágbára dé tí mi ì bá ṣe mistake torí pé ẹ̀sùn tí a mọ̀ sí felony ni lábẹ́ òfin bí kò bá ṣe ṣàlàyé rí ẹni tí ó bá ilé bá ẹnìkan tó bá fi lè bá ẹranko ní àjọṣepọ̀ irú ètí lọ́kọláya máa ń ní lára wọn tí ọwọ́ òfin bá fi lè tẹ́ ẹ̀wọ̀n tí yóò lọ yóò ju ẹ̀wọ̀n ọdún mẹ́ta lọ ẹ̀wọ̀n tí yóò lọ yóò jẹ́ ẹ̀wọ̀n ọdún mẹ́ta lọ torí pé felony ni so òfin ò fún wa ní àyè láti bá ẹranko gbé nírú àwọn ìbágbé yìí ṣùgbọ́n àwọn ìbágbé bíi kéèyàn jọ wà papọ̀ kó o máa sìn wọ́n látara yẹ pé o fẹ́ máa rí owó lára wọn àbí látara jẹ́ pé bóyá kó o máa lò wọ́n fún ṣiṣẹ́ àbí látara yẹ pé kó o máa lò wọ́n fún ìrìn àjò gẹ́gẹ́ bí ẹṣin àbí láti máa fi wọ́n di ẹrù bí àwọn ràkúnmí bí àwọn kẹ́tẹ́kẹ́tẹ́ bí ìbáka àwọn yẹn àwọn ẹranko tí ó bọ́ sábẹ́ ìta ń pè ní animals mansutae naturae òun leléyìí ṣùgbọ́n kan tó wà ní abẹ́ ilé yìí òun ni wípé ṣe rí àwọn ẹran yìí sẹ́wọ̀n pé lọ́pọ̀lọpọ̀ gbà míì náà ń bẹ sọ pé àwọn ẹran tá à ń sọ yìí àwọn náà máa dá sùtà lẹ̀ a ti rí ibi tí ajá ti bọ́ sí agboolé tí sì ń bu àwọn èèyàn tó wà ń bẹ̀ jẹ a ti rí ibi tí olóńgìní tó ti bọ́ sí inú ilé ẹlòmíì tó yìí ń ṣe kí ni o tó sì ń pa àwọn nǹkan ọ̀sìn tí wọ́n ń sìn bẹ́ẹ̀ a ti rí ibi tí màálù ti bọ́ sí gbòòrò tí ń kan èèyàn a ti rí ẹṣin láwùjọ tí wá ń bí ẹṣin ò sábà jẹ́ nǹkan tó wọ́pọ̀ ẹṣin ò sábà ń ṣe nǹkan tí a máa sábà sìn so kò lè jẹ́ ká mọ̀ bí àwọn ẹṣin ṣe máa ń ṣe nígbà tí
nǹkan tí nígbà tí ẹranko animalistic tendency wọn nǹkan tá a mọ̀ sí ẹranko tí ń bẹ lára wọn tó bá gùn wọ́n ṣùgbọ́n àwa tá a bá ti máa ń wo àwọn orí ìtàgé dáadáa àwọn náà ó ti rí ibi tí ẹnìkan ti gun ẹṣin rí tí ẹṣin yẹn tó gbẹnu sókè tó dá mọ́lẹ̀ àwọn ẹṣin náà wọ́n máa ń gbé wọ́n máa ń wo àwọn ìwà kan nígbà míì tó ṣe yí pé ó máa ń dá sùtá kalẹ̀ tó fi dórí ewúrẹ́ gan nígbà míì ẹ hàn pé ewúrẹ́ nígbà míì a máa wu ìwà míì tó ṣe yí pé èyí ò pé àfẹ́ranko náà a ti rí ewúrẹ́ tó ṣe yí pé yín máa kàn yàn dáadáa tí yóò fi wo gbọ́n gbé yàn ṣubú ìgbà téèyàn bá ti ẹ̀jọ́ ọmọ kékeré ló fi jẹ́ yí pé irú àwọn àárín yìí ojú wo ni òfin fi wò àti yí pé àwọn nǹkan wo ìní ẹni tí ó ní ẹranko ni yóò ṣe àwọn nǹkan wo ni ẹni tó ṣe wípé ẹranko tí ẹni yẹn ni ló dá sùtálẹ̀ fún ìní yóò ṣe mo máa ń fẹ́ sá fún kí n máa lo àwọn legal terms tí n bá ń bára wa sọ̀rọ̀ ní orí ẹ̀rọ agbègbè báyìí nítorí pé púpọ̀ nù wa ló yẹ pé kò ń ṣe pé a jẹ́ akẹ́kọ̀ọ́ òfin àbí la jẹ́ amòfin ṣùgbọ́n gbogbo àwọn la lẹ́tọ̀ọ́ láti jẹ àwọn àǹfààní yìí so tí a bá padà bọ́ sí èdè òyìnbó mo lè máa lo àwọn yẹn torí kò sí ọ̀nà míì tí mo tún fẹ́ gbà sọ ju pé ká sọ báyìí kó lè bàa yẹra wa lọ. ẹni tí ẹranko ṣe léṣe ṣẹ̀mọ̀ tí ó bá fẹ́ béèrè fún ẹ̀tọ́ rẹ̀ òun ni yóò máa jẹ́ plaintiff òun lẹni tó mẹ́jọ wá ẹni tí ó ní ẹran òun yóò máa jẹ́ defendant òun lẹni tó ṣe kí ni o tí wọ́n fi ẹ̀sùn kàn òun ni yóò máa ro ẹjọ́ gbéra ẹ̀ lẹ́sẹ̀ láti fi lè kúrò nínú ẹ̀sùn tí ẹni tí wọ́n tó fi ẹ̀sùn kàn yóò máa yọjọ́ láti fi yọra rẹ̀ kúrò nínú ẹ̀sùn tí wọ́n fi kàn. síde léyìí tí ẹranko téèyàn ń sìn láwọn ẹranko tó bọ́ sí abẹ́ ẹ̀ tí a máa ń sìn nínú ilé tí ò ń ṣe àwọn ẹranko búburú yìí tí ó bá fi lè ṣe ẹnìkan ní sùtá ẹni tí ó ní ẹranko òun ni yóò jẹ ìyà rẹ̀ òun ni ó ṣe kí ni o òun ni ó jẹ ìyà rẹ̀ torí pé lábẹ́ òfin wọ́n ní ká lo dúkìá wa gbogbo nǹkan tá a bá ní ká lò ní ọ̀nà tó ṣe yí pé kò ní gbà pa ẹlòmíì ní ara ìwọ ń sin ajá nù ilé títí ẹ òfin sọlé nítòótọ́ ṣùgbọ́n tó bá tó bímọ ò tó ń kó ọmọ rẹ̀ tà ajá yẹn lọ́wọ́ wá bọ́ sí ilé ẹlòmíì lọ́wọ́ lọ́ ń bu ọmọ tiẹ̀ jẹ àbí ló ń bu ẹni tó nílé jẹ àbí ló ń bu àwọn ará àdúgbò jẹ àbí ajá tí wọ́n ń sìn inú lọ jákú òun lè títẹ̀ lọ́wọ́ bọ́ sí gbòòrò lọ́wọ́ lọ́ ń dá wàhálà alẹ́ ń bẹ́ẹ̀ torí pé ajá òun òjò kọ́ bọ́ sí gbòòrò kó wọn lọ dá sùtá lẹ́hùn ìwọ tó o ní ajá ìlú òsèké ni o ìlú ó jìyà rẹ̀ ntí kókó tí a fẹ́ sọ lé nínú ẹni tí ń sin ẹranko nínú ilé rẹ̀ bóyá ewúrẹ́ tó ń sìn o gbọ́dọ̀ lè mójútó tó ṣe yí pé kò ní máa rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ̀ débi tí yóò lọ ṣe tí yóò dá wàhálà alẹ̀ fún ẹlòmíì à ń pe kinní kan lábẹ́ òfin ní trespass yìí ó ní kéèyàn wọnú dúkìá ẹlòmíì láì gbà yọ̀ǹda lọ́nà tí ọ̀tọ̀ ọ̀nà mẹ́ta ló pín sí ṣùgbọ́n ẹyọ kan bẹ́ẹ̀ náà ni màá sọ kó lè bá àyè wa. etí ó súnmọ́ àrùn yìí ni pé kéèyàn wọ inú dúkìá ilé onílé ilẹ̀ onílẹ̀ kéèyàn wọ̀ sẹ́wọ̀n ẹranko òun rìn wọnú ilé onílẹ̀ ni òun lọ bá àrùn yìí mu torí tí bá ń sọ̀rọ̀ nípa àwọn oríṣiríṣi trespass tá a ní trespass to land trespass to person and trespass to chattel trespass to land òun lè tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí torí ọwọ́ inú ilé onílé tó wà lórí kíni o tó wà lórí ilẹ̀ rẹ̀ ló ṣe kíni o ilẹ̀ ẹranko yẹn wọ̀ lọ́nà tí ò tọ́ tó sì ń ṣe kíni tó sì ń ba nǹkan jẹ́ láwùjọ yìí tí èèyàn bá fi lè lọ wà negligent to the extent that pé ó wá wò sùsùn ó ná gẹ̀dẹ̀gẹ̀ ẹ jẹ́ kí n lo èdè pé ó ná gẹ̀dẹ̀gẹ̀ kó lè bá yé wa ó ná gẹ̀dẹ̀gẹ̀ ó fara kalẹ̀ débi pé ẹranko tó ń sìn ewúrẹ́ tó ń sìn ó wá bọ́ sínú ilé onílé ó wá lọ ń ṣe sùtá fáwọn ará abẹ látara àárín liability for animal ó ti ṣẹlẹ̀
ṣùgbọ́n liability yẹn à ní gbé lórí ẹranko tó ẹranko ń tiẹ̀ òun ò kúkú gbọ́n kò mọ tí ń ṣe òun kàn ń rìn káàkiri ni ìwọ tí o mú ẹran yẹn tó ń sìn ewúrẹ́ yẹn ajá yẹn màálù yẹn tó ń sìn ìwọ ló jẹ ìyà rẹ̀ ìwọ ló fara gbá àwọn nǹkan àwọn gbèsè tó bá ti ara ntí ẹran yẹn lọ dálẹ̀ tó bá tara rẹ̀ yọ ìwọ tó ń sìn ló fara gbá ntí kókó ń tà ń sọ̀rọ̀ lónìí ntó bá tí ó ń bá lọ eléyìí. Ìgbà tí àwọn ẹranko yìí tó bá wá di pé wọ́n ń ṣe àwọn nǹkan tí à ń sọ yìí tó ń ṣe tùtà yìí ìgbà yẹn ni àwọn náà wá ń ṣẹ̀ṣẹ̀ àwọn ìgbà yẹn là ń pè ní ìgbà yẹn là ń pè ní pé wọ́n ti ń fi àwọn ìwà aburú wọ́n ti ń fi hàn. It is now showing vicious tendencies. Ajá jẹ́ ẹranko tó wà friendly ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìgbà mímu tó ṣe pé ajá máa ń bú yàn jẹ ìgbà tájá bá ti di pé ń bú yàn jẹ wọn ló ti di gbólúgbàbí ìgbà yẹn ó ti di dangerous animal. Màálù jẹ́jẹ́ màálù ni máa ń lọ tó bá wà ní ga àwọn Fúlàní kódà ẹ fẹ́ lè fi ọwọ́ gbàdànù tí ọmọ sá lọ fún yín ṣùgbọ́n tó bá dègbò àwọn bí màálù ṣe máa ń ya wèrè àwọn yẹn máa ń lọ kí àwọn ya wèrè tó màálù Ọlọ́run ní káwa ya wèrè ṣùgbọ́n ṣé mọ̀ pé màálù nígbà lọ́pọ̀lọpọ̀ gbà mí tí ó bá bọ́ sí àwùjọ kan ó lè máa ṣe àwọn tó bá wà ń bẹ̀ léṣe lásìkò gbà ó ti di kíni ó ti di dangerous animal. ewúrẹ́ jẹ́ ẹranko ewúrẹ́ jẹ́ ẹranlé tó máa ń ṣe kinní kan púpọ̀ bá ṣe máa ń sọ nígbà táwọn kékeré tó máa ń jìyà púpọ̀ nítorí àìgbọràn rẹ̀ tí wọ́n bá na ewúrẹ́ aṣetí méjì pépé alétí aṣetí pé a tún padà síbi tí ó ti jìyà lẹ́ẹ̀kan. Ṣé ẹ rí ewúrẹ́ ó jẹ́ ẹranko tó ní ìwà tútù tó sì ní ìwà pẹ̀lẹ́ ń tòótọ́ ṣùgbọ́n àwọn àgbà míì ń wà tó ṣe wípé ẹranko tó jẹ́ ewúrẹ́ a máa di dangerous animal. Ìgbà tí àwọn ẹranko tó bá kó sọ́ndà tí àwọn nǹkan tá a mọ̀ sí animals mansuetel naturae yìí tá a mọ̀ sí domestic animal àbí harmless animal yìí ìgbà tí ẹranko yìí bá ti ń di pé ohun tó ń gbé àwọn ìwà kan jáde síta tó wá ní àwọn ará àdúgbò rárá ìgbà yẹn ó ti di kíni o ó ti di dangerous animal. Síde eléyìí ẹni tó ní ẹranko ó gbọ́dọ̀ ṣe kíni o ó gbọ́dọ̀ tètè mú nǹkan rẹ̀ ńlẹ̀ kọ́n bá máa jí pé yóò máa dá wàhálà lẹ̀ fún àwọn ará àdúgbò àbí àwọn tí wọ́n jọ ń gbé àbí àwọn ará ìlú. Tí irú ẹranko báyìí tó bá wá ṣe sùtá fún yàn kan bóyá ó kàn ó ṣubú ni sẹ́mọ̀ irú màálù ń sìn ó kàn yàn ó ń tì ń ṣubú bóyá látara kó ṣubú bóyá apá rẹ̀ lọ́kàn ni o àbẹ́sẹ̀ ni o àbí kò tiẹ̀ àbí apá rẹ̀ ò tiẹ̀ kàn ẹsẹ̀ rẹ̀ ò kàn ṣubú ó sà ti kàn náà bó ṣe kàn kò bófin mu àbájá ló búyàn jẹ àbí àwọn nǹkan míì náà àbí ẹranko kan ló wọ inú ilé ìtọ́rọ́ títí yín wá tó wá jẹ yín ní nǹkan. Sẹ́ẹ̀rí gbogbo tá a kó papọ̀ yìí ó ní àwọn ọ̀nà kọ̀ọ̀kan tó ṣe yí pé a gbà wọ́ nínú abẹ́ òfin tí yóò ṣe kí ni o tí yóò fi jẹ́ ní tí yóò lójútù ṣùgbọ́n títẹni tí ajá bù jẹ ẹni tó ní ajá náà gbọ́dọ̀ ti mọ̀ yí pé ajá yìí ti di dìgbòlugi kó ṣèṣe kí ni o kó mú nǹkan rẹ̀ lẹ̀ àìwá múlẹ̀ yẹn tó fi lọ da oúntìn tó fi lọ dá ní àgbóná òní ó dá wàhálà lẹ̀ òní ó fìyà jẹ oúntìn tiẹ̀ kò sí ní tó kájá o ẹni tó ní ajá gangan ní nǹkan ìlò ní wàhálà lọ́rùn ṣùgbọ́n àwọn ìgbà mìíràn wà tó jẹ́ pé àti ẹran yẹn o àtẹni tó ní o àwọn méjèèjì ọ̀nà jọ wà lọ́rùn wọn ẹni ń sáwò ajá tó bọ́ sí agboolé yín tó di pé ń dà àwọn èèyàn láàmú ń bẹ tẹ bá mú ajá nǹkan tẹ bá pa kò sí nǹkan tó burú ń bẹ àbí màálù kan iná jákò ní gàárẹ̀ ó wá wọ àdúgbò tí yín wá ó wá ń dà àwọn èèyàn láàmú bí ṣe ń kan ọmọdé ní ń kan àgbàlagbà tẹ bá màálù ní tẹ bá pa ní wàhálà kankan lábẹ́ òfin kódà ẹni tó ní òun gan ló tún ní ẹ̀bi torí pé kí ni tó ń wò tó fi ń jẹ́ kí n tí ìwọ ń sìn kó máa jáde lọ sí agboolé àbí ìlú òòlù kó máa ní àwọn èèyàn lára ìyẹn ní agbọn ọbẹ̀ àwọn ìgbà míì wá ń bẹ tó ṣe wípé tí ẹni tí àwọn ẹranko yìí tí
ṣe sùtá fún tó ṣe yí pé àtẹranko ní o àtẹni òní ní o wọn ní lẹ́bi kankan. Alákọ̀ọ́kọ́ ń bẹ òun ni à ń pè ní contributory negligence. Contributory negligence yìí ó máa ń ṣẹlẹ̀ fún bí àpẹẹrẹ ń sìn ẹnìkan rí ajá níwájú ìta èèyàn, ìwọ lọ wá ń ṣẹ́wọ́ sí ajá, tí ajá ń bá wa bá ọ tó bá bù ọ jẹ, ìwọ gangan ìwọ náà ti contribute sí bí ajá ṣe bù ọ jẹ, ìwọ gangan ti wà negligent. Ẹ jẹ́ kí n jẹ́ káàrin yíyọ dáadáa, ẹni tó fẹ́ fònà lójú ọ̀nà títí tí ó wọ̀nà tọ́kàn bẹ́ sójú ọ̀nà tí ọlọ́kadà ń bọ̀ ní tiẹ̀ tóun ti sọ gbogbo jẹ́ àkàlẹ̀ tóun tó kọlù tó gbà, sẹ́mi pé láàrin yẹn a lè sọ wípé ọlọ́kadà ó jẹ̀bi. Ìwọ tí o fẹ́ bọ́ sójú ọ̀nà gbọ́dọ̀ wo ojú ọ̀nà kó lè kó o bọ́ bẹ́ẹ̀, láàrin yẹn contributory negligence ti wà. Abẹ́nìkan tó jẹ́ pé ìwọ rí onímọ́tò tó ti mu ọtí yó, ọtí tó wá mu yóò kò jẹ́ kó o mọ̀ yìí pé bó ṣe mu ọtí yóò kò ní lè wa mọ́tò dáadáa, ọwọ́ àmọ́ mọ́tò wá láksidẹ́ǹtì, ìwọ náà ti contribute sí kinní hùn torí pé o rí yìí pé ẹni yìí kò sí ní right state of mind láti lè wa mọ́tò, ṣùgbọ́n wò pé já mọ́ lọ irú ẹ̀rọ tó ṣẹlẹ̀ síbi tàwọn ẹranko yìí. Àbí ẹnìkan so màálù mọ́lẹ̀ wájú ta rẹ̀, ìwọ wá lọ rí màálù, bóyá màálù tó ní ké dáadáa ni ó fẹ́ fọ́ kan ike rẹ̀, o sì mọ̀ pé màálù tán bá so mọ́ gbòòrò òun ó ti ya wèrè ní tiẹ̀, tí màálù ń bá kàn ọ́ kò sí nǹkan kan tó burú mbẹ̀, ìyẹn lọ́ndà contributory negligence. Ṣùgbọ́n ìgbà míì tó yẹ pé ẹni tí ẹranko yẹn ṣe sùtá fún òun lọ wọ inú ilẹ̀ onílẹ̀ tí wọ́n fi ṣe sùtá fún. Àpẹẹrẹ eléyìí ni ti ẹni tí ń sin ajá ní wọ́n ń sin ajá nínú ilé wọn, ìwọ wá wọ inú ilé bóyá ó fò fẹ́ǹsì wọlé, owó ajá wá tẹ̀ ọ́ tó bá bù ọ jẹ dáadáa kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ torí pé òun fi ajá sọ inú ilé rẹ̀ ni, ó sì gbà yín lọ́wọ́ ẹni tó ní ilé kó tó di pé ọ wọlé. Tí ajá bá ṣèkà fún yàn tó bá ṣe yàn sùtá kò sí nǹkan kan tí ó burú, àtajá ni o àtẹnudọ́lájá ni o, àwọn méjèèjì wọn ò lẹ́bi. Omi ètò tó kún ni voluntary. Lábẹ́ òfin là ń pè kíní kan ní voluntary non-fit injuria. There is no injury caused to the consenting party. Kí ni ìtumọ̀ tẹ́lẹ̀ yìí ní ni wípé ẹni tó finú fẹ́ dọ̀ ṣe nǹkan, tí nǹkan tó finú fẹ́ dọ̀ ṣe yẹn tó bá padà jó lọ́wọ́, tó bá padà dáhùn tálẹ̀ fún, kò lè wá padà sọ wípé òun fẹ́ jà fẹ́ tó òun. Fún bí àpẹẹrẹ èmi àtàwọn ọ̀rẹ́ mi jọ lórí fíìdì à ń gbá bọ́ọ̀lù, ṣé mọ̀ pé látara pa ń gbá bọ́ọ̀lù á gbára wa lẹ́sẹ̀, á sáré sọ́tún á sáré lọ́sẹ̀, á sùn mọ́ra wa. Mo wá gbá bọ́ọ̀lù mọ́ ìkan ara àwọn ọ̀rẹ́ mi, mo fún ṣọ́ọ̀tì ojú bá fọ́. Ìní ẹ̀bi torí pé ẹni tó náà fẹ́ gbá bọ́ọ̀lù òun náà ti fara rẹ̀ kalẹ̀ yìí pé gbogbo sùtá tó bá jáde látara bọ́ọ̀lù òun fara mọ́. Àbí ẹni tí ẹni tó jẹ́ wípé òun tiẹ̀ kó òun máa tọ́jú àwọn ẹranko ni iṣẹ́ títí ẹ̀, ó sì mọ̀ pé ẹranko míì ti ya wèrè, ó sì fẹ́ lọ tọ́jú ẹranko tó ya wèrè, ó yẹ kí wọ́n náà ti lè take precaution. Látara yìí pé ó fẹ́ take precaution ló ti mọ̀ pé ẹranko tó fẹ́ lọ tọ́jú ó lè padà mọ̀ sí àwọn kankan tó ṣe wípé yóò fẹ́ dá wàhálà lẹ́ o, ó ti mọ bó ṣe mú lọ́wọ́, bóyá ó fún lábẹ́rẹ́ kan tí ó fi sùn ní kò lè bá àrẹ tọ́jú. Irú àwọn èèyàn báyìí tó ń tọ́jú pé àwọn ẹranko làwọn máa ń tọ́jú ti wọn, àwọn ẹranko búburú ni o, ẹranko tí ò burú ni o, nǹkan kan ni o. Tí irú ẹranko báyìí bá ṣe wọ́n ní sùtá, àtẹ ẹranko yẹn ni o àti ẹni tó ní ni o, àwọn méjèèjì o wọn ò ní ẹ̀bi kankan lábẹ́ òfin, wọn ò lẹ́bi kankan. So ìyẹn níbi ìyẹn ṣe lọ, ìyẹn là ń pè ní voluntary ní abẹ́ òfin, voluntary non-fit injuria. Bàdá ló ní abẹ́ títí èdè òyìnbó lónìí, màá bọ́ sí orí títí èdè títí Yorùbá lẹ́nìí, ẹ má bínú ẹ̀yin ará ilé bí ọ̀rọ̀ bá ti pọ̀, kò sígbà tí Olúwa ò ní fi ìkan pé méjì. Màá kúrò ní orí títí abala títí èdè títí Yorùbá lẹ́nìí, màá bọ́ sí abala títí orí èdè títí Gẹ̀ẹ́sì. Títí di ọjọ́ kẹjọ tí èmi àti yín tá a mọ̀ pàdé, orúkọ mi ni Abdullahi Adébáyọ̀ ọmọ Abdulrauf. A ti ṣe àwọn in tí à ń ṣàlàyé fún yín yìí, a ti kọ́ ní eré orí ìtàgé ní èdè Gẹ̀ẹ́sì, ó sì wà ní orí ẹ̀rọ ayélujára wa lórí www.ajisebioyo.com/author/aa Abdulrauf. Tí yẹn bá ti wá gùn jù, ẹ kàn lọ sí www.ajisebioyoradio.com kẹ́ ẹ sáàkì fún law content
àbí kẹ́ ẹ sáàtì fún orúkọ mi ẹ kàn sáàtì fún Abdullahi àbí kẹ́ ẹ sáàtì fún Abdullahi Abdulrauf àbí kẹ́ ẹ sáàtì fún Abdulrauf yóò gbé gbogbo àwọn nǹkan tá a ti ṣàlàyé yìí tá à ń ṣàlàyé lọ́wọ́ yìí yóò gbé gbogbo ẹ̀ wá ẹ mọ̀ ká bí ìgbà tí ẹ̀ ń ka eré orí ìtàgé yóò mọ̀ dùn mọ́ yín bí ìgbà tí ẹ̀ ń wo eré orí ìtàgé ẹ sì mọ̀ kọ́ ẹ̀kọ́ ń bẹ̀ bí ìgbà tí ẹ wà ní yàrá ìkẹ́kọ̀ọ́ ẹ wà mọ òfin bí amòfin nígbà tẹ́ ẹ bá ẹ̀ka tán ìyẹn ní ibẹ̀ yẹn èmi àti yín kí Ọlọ́run ó fi ẹ̀mí wálẹ̀ á tún pàdé ní ọjọ́ mẹ́jọ. Good morning, everyone. My name is Abdullahi Adebayo Abdulrauf. On our program today, we shall be discussing what is known as liability for animals. But before we move on to the liability for animal that we are going to discuss today, we have explained some of these legal ins in our previous lectures. We have discussed what is known as right to life under the law as enshrined in section 33 of the Constitution. We have explained what is known as forced imprisonment. We have explained on this program what is known as defamation. We have explained on this program what is known as hire purchase. We have explained on this program what is known as nuisance under the law. And today we shall be moving to what is known as liability for animals. Before I move on to the categories of animals that we have under the law, it is not new to any one of us that animal is a kind of living thing that may be found either in the wild bush or in our environments. And maybe as we have been taught in maybe secondary or primary school, we've known about something about animal, wild animal, aquatic animal, terrestrial animal, and all these kind of animals. But today we shall be talking about some kind of animal that are strict under the law, that have some law that regulate the relationship between all these animals and the one that keeps them. Animals in our society are being used for many things. It may be used for commercial purpose, it may be used on farm, it may be used for transportation, it may be used for security. Now, if a person now come into his house and bring any kind of animal onto it, is there any law that regulates this conduct? Is there anything or any liability for anyone who has an animal in his house or on his land, and this animal stray onto another person's property and destroy anything there? Is there anything under the law that provides for this kind of situation? Is there anything that will be done to the person or to the victim that an animal attacked due to the negligence of the owner of the animal? All these kind of things have been discussed here today. Once again, my name is Abdullahi Adebayo Abdulrauf. There are two categories of animal as it has been classified under the law. The first category are animals ferae naturae. Animals ferae naturae are those kind of animals that are known as dangerous animal, or that are known as wild animal. They are dangerous by nature. All these kinds of animals are those animals that can only be found in the bush. Though sometimes all these kind of animals can also be found in the city, but at a specific area. For example, in the zoo. These animals are not being domesticated ordinarily by just a member of the society, even though it may be domesticated, but at all time it must be tamed. Under this kind of animal are those animals that we called lions, elephants, gorillas, what have you. These kinds of animals, there is nowhere that you will find a lion that you won't be terrified, because you know the natural danger that lion can cause. All these kind of animals like lion, if anyone brings them onto his land,
what are the laws that regulates this thing? At every time, all these animals must be tamed, because if at any point in time it escape and go into the city or into the neighborhood to cause any kind of harm or any kind of dangerous threat to the people there, the owner of this animal shall be held strictly liable for the conduct of these animals. And so by doing this, all these kind of animals must always be tamed. We're talking about lion, for example. You all know lion. We're talking about elephants. We all know elephants. Even though maybe we have never seen elephants in real life before, but some of us have been seeing it in pictures. We have been seeing it as videos, TV. We have been watching it in the movies also. And maybe some of us has once been to a zoo. We should have seen all these kind of animals there. They are so much dangerous that a person cannot dare to move near them, because if you move near a tiger, for example, or a leopard, you will be teared into pieces. It will just use you for dinner or for lunch or for breakfast. That means you use yourself to serve breakfast to all these kind of animals. So under these categories of animals, they are what we are called dangerous animals. They are dangerous in nature. And the second category of animals that are classified under liability for animals under the law is the animals that we call animals mansuetai naturae. Animals mansuetai naturae are those animals that are harmless in nature. These animals don't even pose any dangerous threat to anyone. They are peacekeeping animals. They are domestic animals. They are being found in our areas. These kind of animals, we have some kind of relationship with them. We live with them. They live with us. We use all these kind of animals sometimes for transportation, like horses. We use all these kind of animals to carry loads, sometimes like camel and donkeys. We use all these kind of animals sometimes for security. When we're talking about those animals that can be used for security, we'll be talking about dogs. We use dogs for security. Some kind of animal like this, we use them for economic purpose. We're talking about goats. We're talking about pigs. What have you? All these kind of animals are being kept and are being reared for economic purpose. These kind of animals are the animals that are classified under the classification of animals known as mansuetai naturae. All these kinds of animals that I'm talking about, they have something that is called peace tendency. They keep peace with human beings. Let's take for example dogs. Dogs can be reared in the house. Cats can be reared in the house. For example, if you see a person that is rearing a cat in their sitting room, you would have seen the cats walking up to them. They too picking all these kind of animals, picking the cats, playing with it, and everything will just going to be all right. Even dogs too. This is just because they are peacekeeping animals. They don't pose. They don't have any dangerous tendency towards any human being. But sometimes all these kind of animals can have vicious tendencies. They may be hostile for sometimes they may be vicious, and sometimes they may pose dangerous threats to the person that are in the surroundings whenever they exhibit this kind of behavior. Let's take for instance, you should have seen a dog or a person that was bitten by a dog. This is just because sometimes all this kind of dangerous tendency may occur in the relationship with all these kind of animals. Sometimes even a cattle may come into the city and start to be constituting what we call nuisance under the law to the people that are living in such kind of environment. Sometimes even
A cat may be attacking a person. Sometimes even goat may stray into a person's land or into a person's house and started to be destroying whatever they have on their land or in their house. And because of this, law has been made to regulate all this kind of conduct. Whenever any kind of this animal attack or trespass onto another person's property to cause to cause anything harmful to such a person, the owner of this animal will be held liable. He will be held liable to the extent that the liability will be strict. The liability will be what? Will be strict. And when we're talking about trespass in this kind of situation, is the one that is the trespass that has been made to land, or trespass that has been made to charters or according to some circumstance. All these kind of animals that I'm talking about, sometimes, as I've said earlier, they may show some vicious tendency. They may be hostile. For example, a horse may be hostile when a person that wants to mount over it, maybe such a person doesn't know how to handle a horse, or the horse does not even recognize the face of a person that is trying to mount over it. It may cause anything that is harmful to such a person at such a time. So in this kind of situation, anyone that keeps an animal safe keeps it at his own peril. If such an animal later do something that is harmful to another person, the person that keeps that animal will be held liable. And that is the essence of what we are trying to explain here today. So whenever this kind of animal are exhibiting their dangerous behavior to the people in the society, is when we categorize it as dangerous animal. A dog that starts to be biting anyone here and there has been a dangerous animal. It has become a dangerous animal. The bull or the cow that just start assaulting anyone here and there has moved to the situation that we can call it a dangerous animal. Even a goat sometimes, because all these kind of animals, we can't just know, we can't just be careful, we can't just predict any time that they can come up and start to be exhibiting this dangerous behavior. And under this circumstance, whenever such an animal exhibits what is known as dangerous trait, we categorize all such animal as dangerous animal. And in this situation, the owner of this animal must have known that the animal is now causing danger to the people, or may cause danger to the people, and must at that moment tame it very well, and must not allow such an animal to escape. Maybe to escape in the society and start causing assault and start causing inconvenience to anyone in the society. So the knowledge that the owner of animal has about the dangerous behavior of his or her animal is known as scienter action, or we call it as scienter under the law. And let me tell you this, under scienter, sometimes a person, it may be ridiculous when you hear that someone is being sued to court because of his or her animal, and you begin to wonder, what kind of law is this? Is animal not an animal anymore? Why would we be suing anyone for because this animal just knocked him down, and you are now charging him to court over what? He may be charged to court because there is a law that is guiding this kind of conduct. There is a law that is guiding the conduct of the relationship between you and an animal. So don't be surprised. And that is the essence of what we are bringing here today, so that you may know your right under the law, and you know how to uphold that right, and you know how to enforce that right, and you know how to protect the right of others too, whenever the need be.
But sometimes, not every time that this kind of animal attacks a person, that such a victim will have action under the law or may sue the person that owns the animal under the law. There are some exceptions to this law that to this topic that we are trying to explain. The first thing under this one is when the person that the animal attacked was the one that teased the animal into the action. Okay, let's take for instance now, you are walking across the road and you see a dog lying in front of the owner's house, and you start giving the dog some sign, and as a result of that sign the dog come to you and bite you. Yes, you call for it, you deserve it. Even after the dog bite you, you need knock. They're supposed to knock you on your head, because they don't do that. Or sometimes maybe someone as tame is cow, and we know how cow may be somehow dangerous whenever it is being brought to the city. So now a person just tame is a person as tame is cow, and because you think that this cow must be expensive, see how it is shining, oh God, it was half meat in his body, let me go and touch it. And you now move to the cow, you touch the cow, and as a result the cow knock you, or the cow just do something that causes harm to you. As a result of that, you are the one that is negligent. We call this contributory negligence, because you are the one that teases that cow into action. And under this, both the cow and the owner of the cow has no liability. So that is number one. And the second thing is that when the victim or when the plaintiff trespass onto the land of into the property of the animal's owner, we're talking about plaintiff. Plaintiff under the law is the person that bring a person to court, the person that report a person to court, or the person that institute an action against another person in court. So that is the plaintiff, and defendant is the one that we call to come and defend himself over a matter in court. So whenever the plaintiff is the one that trespass onto the land of the owner of the animal, such kind of situation, both the animal and the owner of that animal are not liable under the law. This is what we are trying to explain. So don't just take this as what you will be what you will be acting upon. Try as much as you know the one side, try to know the other side too. So as you know one side, try to know the other side too. So don't just say because if an animal attack you, yes, you have a right to sue, you have a right of action under the law, and you now go to the property of a person that you know that such a person has a dangerous dog, a wicked dog, a mad dog in his house. You now trespass in the property of that such a person, and the animal will now bite you. You will now say you have cause of action. You don't have anything. Both the dog that bites you and both the bull that knock you and the owner of that thing, of that animal, will not be liable. You will be the one that will bear the consequence of your action. So that is that under that. And the third one that I will bring forth today is what we call felonity under the law. Felonity under the law, there is not something we call felonity. Felonity, mashallah. Felonity under the law. Felonity non fit injuria. Yes, I remember. Felonity non fit injuria. To the consenting party, there is no injury caused to the voluntary party. If you are the one that will make your voluntary consent to do something, and such thing that you do bring harm on you or bring harmful effect on you, you cannot bring an action into the court and say you want to ask for your right. For example, now you are on a football field. We all know that when we are on a football field, we move closer to each other, we kick each other, we do all sorts of things with each other on the field. Let's not say, for instance, I now
shoot a shot from my own goal post and the shot now hit you in your eye and your eye go blind. As a result of that, you are volunteer, you have given your consent to bear anything to bear any consequence that may occur as a result of playing football with me. So if anything like that happens, there is nothing that you can do. You just go to your house and continue to be treating your eyes. So that is what we like to say under the voluntary action here too. So if a person is a kind of a person that treats dangerous animal, or generally a person that treats animal, or a person, for example now, a person that treats animal in the zoo and one of the animal will now attack him, will now say that he has a cause of action under the law, you are going to sue for enforcement of his right. No, you don't have the right. You can never do it because he has volunteered to bear any consequence that may occur as a result of being, or as a result of treating such kind of animal. So that is the three things that I can call defense under this thing that we call liability for animal under the law. Because not every time that an animal attacks you that you will have right of action under the law to sue the right of to sue the owner of such kind of animal that you say that you want to ask for your right. No, you can't in every time. And sometimes there are some times when this animal will attack you and you will have the right to kill that animal. Let's take for instance a dog just come into your environment and start bullying everyone here and there, start biting everyone here. If you see a big and good stick and hit the dog on his neck or on his head, yes, hit it on his head, nothing will happen. Let the owner of that dog take you to court. You will still be the one to lose the case, because that is what we called necessity, defense of necessity, because it is necessary for you at that moment or at that point in time to kill such an animal in order to curtail it from giving you more harm or from giving you more danger. So under this you have to do it. You don't have any other choice than to do it. So and you have necessity, you have defense of necessity under the law. So today we shall be suspending our lecture till next week, that we shall still be meeting under this program that we called Know Your Right Under the Law, and you shall be meeting Abdullahi Adebayo Abdulrauf for another set of program. So you and I till next week. Bye and God bless you. Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí oúnjẹ ẹ̀ṣẹ̀ ni. Mo mẹ́tọ́ mi ní abẹ́ òfin, ìwọ ń kọ́ o. Mo mẹ́tọ́ mi ní abẹ́ òfin, ìwọ ń kọ́. Ìyànjẹ ni fẹ́ni tí o mọ̀ o, kò má dá. Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí oúnjẹ o, èèwọ̀ ni. Mo mẹ́tọ́ mi ní abẹ́ òfin, ìwọ ń kọ́. Ìyànjẹ ni fẹ́ni tí o mọ̀ o, kò má dá. Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí oúnjẹ ẹ̀ṣẹ̀ ni. Ìrònú ní fẹ́ni tí o ní lákòókò, ohun tó ní tẹ́lómi ò ní o. Ìwọ kọ́ Ọlọ́run tó fi kádàrá gbé ẹ o, màmá ní Ọlọ́run tó fi kádàrá gbé ẹ o, màmá ní ọpẹ́lẹ̀ kò fọ́lá ẹ̀dá o, kò lè pẹ́. Mo lágbára mo wà ní ògàn, mo lè pàṣẹ, mo lówó màá yan tálíkà jẹ o. Ìkànnì koríko tẹ́ni bá ti tẹ̀ o, àtẹ̀gbé iṣẹ́ ẹranko nínú igbó màá nìyẹn. Kìnìún lé ewúrẹ́ ó gbé jẹ, wọn ò lẹ́bi erin náà kí ó fà á yá o. Kò lẹ́jọ́ ẹranko lẹ́ni tí wọ́n yàn jẹ o, tí ò lè dún táwa lẹ́ni tí ò tí ì ní. Kò sọ pé kẹ́ni tó ní oppress mi ò lè gbà ó, òwe tí yóò bá tọ́ lọ́hùn mu. Màmá ní à ń bàtà rẹ mọ́ díjẹ ní Yorùbá, jáyọ̀ pọ̀tàn kórìíyá ejò. Máa dún ẹ̀sìn kọ́ mi ní sùúrù ní kò gbọ́dọ̀ ní. Ẹ kú dédé àákò yìí ní gbogbo ibikíbi tí ẹ ti ń wò wá, tí ẹ dẹ̀ ti ń gbọ́ ohùn wa. Ètò mọ ẹ̀tọ́ rẹ ní abẹ́ òfin pẹ̀lú Abdullahi Abdulrauf Adébáyọ̀ náà ni ó ti ń gbìnà yá ní ìtàkùn ayélujára wa
ní àtòrí rédíò asọ̀rọ̀ mọ́gbèsì ní ajisebi.radio.com àti ní orí ìkànnì YouTube àti Facebook wa láti Facebook bíi péjì mẹ́ta ló ti ń lọ́mẹ̀ Ajisebi Radio Ajisebi Radio TV pẹ̀lú just 2 OK wọ́n dẹ̀ tún lọ nínú àwọn gúrùpù wa náà látòrí Ajisebi Radio ní gúrùpù ọ wà ní orí àwọn gúrùpù wa míì náà bámbámbámbámbám lọ tí ẹ ti ń jẹ ìgbádùn rẹ̀ ní àtàrọ ní gbogbo ọjọ́ mẹ́jọ ní ọjọ́ Sunday ní àìkú ní aago 10 sí aago 11 náà ni ètò náà ni ó máa ń gbìnà yá abala alákọ̀ọ́kọ́ ni ó ti ní akẹ́kọ̀ọ́ òfin amòfin wa ní ti máa ń bá wa sọ ní àwọn tó ta kókó nínú ìwé òfin Nàìjíríà náà ti ń bá wa sọ ní èdè abínibí tó jẹ́ ti Yorùbá wa abala ẹlẹ́ẹ̀kejì ibẹ̀ ni wọ́n ti máa ń sọ ní èdè Gẹ̀ẹ́sì lélẹ̀ tí ẹ̀ṣẹ̀ gbọ́tàn yẹn náà lẹ́yìn ìgbà náà la máa ń ṣe ìtakùrọ̀sọ tá a máa ń béèrè ọ̀rọ̀ tó bá ta kókó ẹ̀yin náà tí ẹ̀ ń gbọ́ wa àbí tẹ̀ ń wò wá nílé tẹ́ ẹ bá ní ìbéèrè tí ẹ fẹ́ béèrè lọ́wọ́ akẹ́kọ̀ọ́ òfin amòfin wa kí wọ́n ó tó máa lọ kí ẹ fi sọ ọwọ́ sí wa ní àárín bí ìṣẹ́jú kan sí méjì aago 11 gàgà ló yẹ kí ètò yẹn ó parí ṣùgbọ́n gbọ́ yẹ pé apẹ́ díẹ̀ ká tó wọlé látàrí àwọn ìdíwọ́ kan àbí ìkejì a wá fi bí ìṣẹ́jú bíi mélòó kan lẹ̀ ṣùgbọ́n láàrin àákò tí a bá ń retí ìbéèrè tá à ń retí ẹni tó fẹ́ pè wọlé orí WhatsApp lẹ́tí lè pẹ́ pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa tó wà lójú móhùnmáwòrán yẹn lórí WhatsApp nìkan tẹ́ bá pè ní normal call náà yóò wọlé o ṣùgbọ́n àwọn èèyàn ò ní lè gbóhùn yín àwa nìkan la lè gbọ́ bó bá wọlé lórí 090 33 18 53 10 090 33 18 5310 tẹ́ bá tẹ àtẹ̀jíṣẹ́ lórí WhatsApp ọ̀dọ̀ wa ní àyín ni ó já sí bẹ́ẹ̀ kọ́ọ̀lù ní orí WhatsApp ọ̀dọ̀ wa náà ni òun náà yóò já sí ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ọ̀lù ní normal kọ́ọ̀lù yóò wọlé o a sì gbé táàjọ sọ̀rọ̀ ṣùgbọ́n àwọn èèyàn ò ní lè gbọ́ ní tí ẹ bá ń sọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ náà ní 090 33 18 5310 kí a tó máa lọ lẹ́yìn ìgbà tá à ń retí kí ẹni tó bá ní béèrè ó béèrè mò ń bọ̀ ná. torí pé mo mẹ́tọ́ mi àṣàkọ. mo mẹ́tọ́ mi ní abẹ́ òfin. mo mẹ́tọ́ mi ẹnikẹ́ni ò lè rẹ́ mi jẹ. à ń fi àsìkò yìí kí àwọn tí wọ́n kọ́mẹ̀ntì lórí Facebook page Ajisebi Radio TV látòrí màá mi dáadáa adẹ́rìn tọ́ra sidat kò sí ètò tá a ṣe tí wọ́n yé kọ́mẹ̀ntì lórí rẹ̀ mo rí olúwàbùnmi àjọkẹ́ ọpẹ́yẹmí náà wọ́n ní good work ẹ ṣé o mo dẹ̀ rí mufulia bint Mustapha náà àwọn náà kí àwọn ní keep up the good work gbogbo ẹ̀yin tí ẹ ti drop kọ́mẹ̀ntì lákì ẹ̀yin wò bóyá ní kọ́mẹ̀ntì lórí YouTube náà kò sí kọ́mẹ̀ntì kankan ní orí YouTube ẹ̀yin wò bóyá àwọn míì kọ sí orí Ajisebi Radio TV rédíò lọ́yìn a wà ní orí ìtàkùn ayélujára ìbánidọ́rẹ̀ẹ́ ìbẹ̀yẹfò Twitter náà ìyẹn ní Ajisebi Radio at Ajisebi Radio ní orí Twitter náà at Ajisebi Radio ní orí Twitter náà ká tó wá máa lọ kí n tó béèrè ìbéèrè ẹyọ kan tèmi ní ká tó máa lọ ẹ̀yin tí ẹ̀ ń wò wá ṣe é mọ̀ pé akẹ́kọ̀ọ́ òfin amòfin wa Abdulrauf wọ́n ti bá wa ṣe àwọn iṣẹ́ tí nípa fífọ́ àwọn èdè òfin tó ta kókó sí wẹ́wẹ́ tó yẹ pé bẹ́ẹ̀ bá sì dé ìtàkùn ayélujára wa ní orí ajisebi.radio.com gbogbo àwọn kinní yìí ní bẹ́ẹ̀ lọ. ó ti di ẹpísòdù 15 báyìí 15. mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n yes 15 márùndínlọ́gbọ̀n ó di 15. 15 ni yóò jẹ lọ́la pẹ̀lú ògo Ọlọ́run. ní lọ́la ó ti di 15 báyìí. 15 ló bá 15. 16 ni yóò jẹ lọ́la pẹ̀lú ẹyọ kan tí ó tún gun orí rẹ̀ tó bá di ọ̀la tẹ́ bá dé àwọn èèyàn tí wọ́n ń jẹ ìgbádùn rẹ̀ mo rí Yorùbá Radio TV wọ́n ti láìkì ètò yẹn ní orí Ajisebi Radio ẹ jẹ́ n wo àwọn tí wọ́n ti láìkì ẹ̀ ní tibí yìí náà ká kí àwọn náà torí ká dúpẹ́ lọ́wọ́ ẹni tí ó rí ni tó mọ́ ni lójú ọ̀pọ̀ ní owó bíi tí àwà ẹni tó nà yá ìyàwó ẹ mọ̀ pé àwọn àgbàlagbà bọ̀ wọ́n ò ní ó ṣe díẹ̀ ní ilé àná ó náà gbìyànjú ìbò lọ àbí ó ti ẹ̀lú yá ìyàwó tí ọ̀wá ti try nílé àná wọn ò gbọ́dọ̀ sọ pé àwọn ọ̀dà mọ̀mọ́ wọ́n máa fi ju ẹ̀ náà ní ẹni tó lu ya kíní níjọ́ ní ṣùgbọ́n ìbéèrè tèmi tí mo fẹ́ béèrè rèé o kí Ọlọ́run má jẹ́ ara ìdá ó wo fọ́nrán kan lórí ayélujára tí ó gùn púpọ̀ ilé ni ìrántí dáadáa mọ́ nínú fọ́nrán ajá tẹ́nìkan sìn ìyá kan wá ń lọ òun àti ọmọ rẹ̀ ó fa ọmọ yẹn lọ́wọ́ ó ń tẹ fóònù ọmọ yẹn ṣáà ń ṣe gini bóyá ó fà á lọ́wọ́ ni ìrántí dáadáa mọ́
ṣùgbọ́n kókó bẹ̀ ni pé ajá kan lọ bu ọmọ yìí jẹ bọ́n ṣe ń lé ajá yìí tó ọkàn ń fa ó pa ọmọ yẹn o bí mo ṣe rí nínú kínní ọmọ yẹn ò lè rúra tó pé mọ́ tóbi pé àwọn èèyàn padà bá wọn dá ṣiṣẹ́ pé wọ́n á jan ajá yẹn ní pọ́npọ́ gidi lórí tí ò lè sọ ọmọ yìí lẹ̀ kò sọ ọmọ táwọn yìí lẹ̀ ó kàn ń fa ní fèyín fa báyìí báyìí ni ẹ̀mí ọ̀padà bọ́ ní òun àti ìyá rẹ̀ náà sì jọ ń lọ tó fà lọ nínú ìwé òfin ilẹ̀ Nàìjíríà ìmọ̀ bóyá bẹ́ẹ̀ náà ló wà láwọn ìlú mi ẹni tó bá pààyàn pípa ni wọ́n máa ń parú irúfẹ́ ẹni bẹ́ẹ̀ náà irú ajá yìí tó gbẹ̀mí ọmọ kékeré yìí a sì sọ pé àwọn ajá ẹni tó bá ń sìn wọ́n tó ń sin nǹkan ọ̀sìn yálà ajá ni àgùntàn ni àgbò ni òun ni ó mójútó àwọn ẹranko rẹ̀ débi pé tó bá wá tẹ ẹranko yìí bá hùwà kan òun ni ó láìbù fún ẹni tó ń sìn gangan ni òfin fún ní kó mójútó nǹkan ọ̀sìn rẹ̀ tí ń sìn òun láàmú fún un. ajá wa pààyàn sólùwò rẹ̀ tí wọ́n pàdé ni ẹni tó bá sì pààyàn nínú òwe òfin wọ́n máa ń pàdé kò sí pé bóyá awẹ́ wí àwùjáde pé ajá yóò pààyàn ó pààyàn kámẹ́rà tó ń gbé. ó pààyàn tó wá ṣe yí pé ẹranko elu kámọ́sọ̀ tọ́jà nìkan gbogbo ẹranko lápapọ̀ téèyàn kan ń sìn ìní ó ń tíyàn wá mójútó dáadáa tó fi wá di pé ó bọ́ sí ìgboro tó fi wá di pé ó ṣokùnfà kí ẹnìkan jáde láyé irú àárín yìí a lè gbé sí abẹ́ ìwà ọ̀daràn torí pé ká ní pé èèyàn gẹ́gẹ́ ló bá pa èèyàn òun ni wọ́n padì ṣùgbọ́n láàrin ẹranko ni ó pa owó òtanràn ni ó ń tì wọ́n san ṣùgbọ́n yóò jẹ́ owó kan tó ṣe yí pé òun gan láyé rẹ̀ tí ó bá kú ẹ̀mí ọ̀fẹ́ bọ́ lẹ́nu rẹ̀ torí pé láwùjọ láàrin yẹn ó ní kíní kan tá à ń pè ní criminal law ó ní kíní kan tá à ń pè ní law of torts ṣe rí eléyìí abẹ́ law of torts ló wà liability for animal abẹ́ law of torts ló wà gbogbo tó sì wà lábẹ́ law of torts pátápátá damages compensation ni ló máa ń wáyé ń bẹ ẹni èèyàn tó jẹ́ èèyàn ó ní ẹ̀tọ́ láti gbé ayé right to life gẹ́gẹ́ bí Secretary 3 1999 constitution ṣe fún wa lórílẹ̀ Nàìjíríà ṣùgbọ́n láàrin yìí ẹni tí ajá rẹ̀ tí kò mójútó ajá rẹ̀ dáadáa òun ni ó wà láyébù nítòótọ́ ṣùgbọ́n wọn ò ní pa kò ń ṣe kí wọ́n máa pa òun ọkàn san owó ìtanràn fún ẹni tí ajá rẹ̀ àbí ẹranko rẹ̀ tó ṣe ní ṣùtá ni wọn ò ní pa ohun tí ń di ti wọn ò ní pa á di ṣùgbọ́n lásìkò gbà tí ajá yẹn ń ṣe kìnìún yẹn lọ́wọ́ ká ní pé ẹ bá lè pa ajá òun ẹ lè pa o òfin ò ní pẹ́ ẹ lè pa ṣùgbọ́n látara pé kódà kẹ́ ẹ pa ajá nǹkan tí ohun tí ń ti kú kódà kọ́ mọ́ kú ẹni tó ní ajá yóò sì dáhùn fún ṣùgbọ́n sẹ́yìn mọ̀ ìgbà míì tó jẹ́ pé tí wọ́n bá fẹ́ gbé ìdájọ́ kalẹ̀ nílé ẹjọ́ wọ́n lè ní kí ẹni tí ó jẹ̀bi kó san fún bí àpẹẹrẹ kó san 1 million ìgbà míì bẹ wọ́n lè ní kó san 500,000 so bí ẹ̀sùn yẹn bá ṣe ní agbára tó yẹ ní owó ọ̀tanràn rẹ̀ yóò ṣe kíni ni yóò ṣe pọ̀ tó lórí àárín kódà wọ́n lè ní kó san 20 million. ẹni tí ò wá rí owó kankan tí ò ní owó tó lè san kọ́ tí sì ń sin nǹkan ọ̀sìn. tí ò lówó tó lè san tí nǹkan ọ̀sìn rẹ̀ sì dáná ẹgbẹ́. tí nǹkan ọ̀sìn rẹ̀ sì dáná ọ tó dáná mọ́rán nu yóò mọ̀ wá bí ó ṣe bọ́ sọ díẹ̀ rẹ̀ létí ó fi kú òun sọ rẹ̀ di ọ̀fà nù tí bá ti ń ṣiṣẹ́ lọ́mọ kó fún tì. irú àwọn nǹkan yìí kò lè rán ẹni tí ó bá ń sin nǹkan ọ̀sìn bẹ́ẹ̀ lẹ́wọ̀n. pé látara kí bóyá kó lọ sí ẹ̀wọ̀n ilé dáhùn rẹ̀ ní sánpọ́nná ṣùgbọ́n òfin irú rẹ̀ ń bẹ lẹ́kọ̀ọ́ pé ẹni tí ó bá fi ẹranko rẹ̀ lẹ̀ tó ń rìn rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ tó fi kí wọ́n mú ẹranko yẹn òun àtẹran rẹ̀ ni wọ́n jọ jẹ̀yà. àárí àtẹ̀jíṣẹ́ yín náà Francis Saheed ẹ ṣé o àwọn fi lọ́ọ̀fù ránṣẹ́ sí wa Francis Saheed. ẹ ṣé àdúpẹ́ o Mr. Francis Saheed bí mrs sí ni. Francis ọkùnrin ni. ok so ní àárín yẹn tó bá ṣe yí pé òfin kan ti wà tó ṣe yí pé ẹni tí irú ẹ̀ bá ṣẹlẹ̀ torí púpọ̀ náà àwọn òfin ló jẹ́ pé láti àwọn ìdájọ́ ilé ẹjọ́ ló ti emerge kì í ṣe kí bóyá àwọn ilé ìgbìmọ̀ asòfin ló gbé òfin yẹn kalẹ̀ irú ètò à ń sọ yìí nìsín gbogbo àwọn ètò à ń sọ yìí nìsín àwọn ìdájọ́ ilé ẹjọ́ ló ti emerge kì í ṣe kí bóyá òfin kan wà. láàrin àwọn kan sí ara wọn tí wọ́n ti gbé ara wọn lé ẹjọ́ tó ṣẹlẹ̀ sí. irú tí wọ́n wá gbé pé ẹ bá wa dá báwo láti ṣe nítorí ṣe yí ọ̀dà irú nǹkan báyìí
tí wọ́n yìí ti lè gbé ìdájọ́ kalẹ̀ báwọn òun náà ti di òfin tírú rẹ̀ míì bá ṣẹlẹ̀ òun láàmú lò wípé according to. ilé ẹjọ́ mi tó lè update ẹ̀ báwọn. Law is dynamic gbogbo àní ẹjọ́ máa ń jẹ́ nǹkan tó máa ń yí padà Supreme Court lè gbé ẹjọ́ kan kalẹ̀ ní ọdún tó lọ ń sìn kó tó dọdún yìí lórí the same matter náà ká tó wò pé pẹ̀lú bí circumstances ibi yẹn ṣe lọ làwọn fi sọ́bà àwọn ò lo ìyẹn mọ́ òmíì tó làwọn fẹ́ lò ó depend lórí bí àwùjọ bá ṣe rí ní àsìkò torí ní ọdún 1960 nígbà tá a gbòmìnira ẹ̀sùn téèyàn bá ṣẹ̀ tán bá lè fine èèyàn ní 20 naira sí ṣe pé téèyàn bá ṣerú ẹ̀ ní ìsìn wọn lè fine 20 naira so láàrin yẹn bó ṣe máa ń yí ní gbogbo ìgbà ni. eléyìí tí mo fẹ́ bẹ̀rẹ̀ ń sìn ní ìsìn pé open grazing nǹkan kan tí ó gbàgbóró ní ilẹ̀ Nàìjíríà nísìn bí káwọn kan máa da a mọ̀ pé àwọn màálù yìí nígbà míì wọ́n máa ń jẹ káàkiri tí ò ní ní ìjánu pé bóyá nìkan ń dá igá ìdẹ. bẹ́ẹ̀ni. but most of the time míì wà tẹ́kí ẹni tó ń sin gangan tó ń dà wọ́n jẹun adarànjẹ yẹn ẹ dàbí herdsman ó wà pẹ̀lú rẹ̀ ó wá dìídì dáwọ́nú oko olóko. bẹ́ẹ̀ni tó wá lọ fi jẹ ẹ̀gẹ́ ẹlẹ́gẹ́. ó da màálù wọnú oko olóko. lọ jẹ ẹ̀gẹ́ ẹlẹ́gẹ́. tó fi jẹ ẹ̀gẹ́ ẹlẹ́gẹ́. tó fi jẹ nǹkan èrè oko ẹlòmíì. ọ̀daràn ṣe rí. ó wà ń bẹ̀ kéde pé bóyá àwọn kìnìún kan ń dá lọ tàbí wọ́n ń dá lọ ẹranko lè sin tó wù. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. bọ̀ lábẹ́ rẹ̀ gan náà ó yẹ kí ẹni tí ń sin ẹranko máa mójútó nǹkan ọ̀sìn rẹ̀ ó wá dà wọnú oko ká mú lọ́nà méjì ẹran ṣèṣì wọnú oko báyẹn ó lọ jẹ nǹkan oko eléyìí yóò sanwó ìtanà fẹ́ni tó ní ṣùgbọ́n ó dìídì dáwọ́ wọ́n gángan ló wà ó wà lẹ́yìn rẹ̀ kéde pé ò sí ń bẹ̀ tó fi wọnú oko olóko tí ẹran fi ń jẹ èrè oko olóko ṣé criminal lápẹ̀yìn sí àbí lábẹ́ ìkejì yẹn náà ni ó wà. ṣe rí ẹ jẹ́ kí n dúró ní lágbọ̀n bíi tí mo mọ̀ agbọ̀n bíi tí mo mọ̀ ní títí mi tí ì mọ̀ títí criminal aspect bóyá ó wà criminally liable ṣùgbọ́n títí under tortious liable òun ni pé ó ní kíní kan tá à ń pè ní cattle trespass torí gbogbo àwọn tá à ń sọ yìí in tí a kàn fi ń wo èèbó lókè tá a lè fi rí wọn púpọ̀ ní pé gbogbo àwọn nǹkan yìí àwọn ti wà advance sí pé àwọn ti jẹ́ kó wà ní kíkọ́lẹ̀ gbogbo tá à ń sọ ní abẹ́ òfin ti wá ń bí ẹ̀yìn ìgbà mẹ́ta ní pé ìlè wá kú kò lè jóye lé bàbá rẹ̀ àbí ká sọ yé pé ẹni yára lògùn gbé nígbà míì lábẹ́ òfin ti tọ̀rọ̀ àwọn èèbó lọ́hùn àwọn ò ní pé equity does not hate the indolent so àwọn nǹkan yìí ló ṣe yí pé àwọn náà ti ẹni tó fi ó gbé tí ó gbé lérè gan náà òun ò ní nẹ́gẹ̀dẹ̀gẹ̀ òun ò yára sí lọ béèrè fún ẹ̀tọ́ rẹ̀ àbí ká sọ yí pé òṣàbò ò lè gbèmí sí mi bó ṣe bá mi tá n pè ní restitution in integrum èmi àti ẹjọ́ sí agreement yìí sìn o sì pé agreement wa mọ́ ọ̀dà padà sí bá a ṣe jọ wà ọ̀yọ́kadà tuntun mọ́ra fún wọ́n sanwó rẹ̀ tán ọbọ̀ kadà jẹ́ òmò wa gbàngbọ́kadà míì tuntun míì. kí n mọ bá bí ṣe ń ṣe mí lọ so àwọn orú nǹkan báyìí gbogbo ò ṣe gbèmí òfin kan sí nílẹ̀ Yorùbá ti wa náà nígbà ayé àtijọ́ tẹ́sí ní dájọ́ nù ṣùgbọ́n sẹ́wọ̀n pé nígbà tí ò sí ní kíkọ́ lẹ̀ lọ́dọ̀ bí àkànnípa àwọn òbórí wa rí rẹ́ jẹ sórí àwọn ewéle yìí àìlákọọ́lẹ̀ náà fi rí wa rẹ́ jẹ náà fi rí wọn rẹ́ jẹ ń gbà wọn torí gbogbo àwọn táwa náà sọ yìí bí àwọn òwe lọ́dọ̀ títí wọn náà làwọn náà sọ dòfin tẹ́ ń gbé lọ sí ilé ẹjọ́ ṣùgbọ́n látara pé àwọn náà kú nílé ẹjọ́ lọ́dọ̀ tiwa náà àwọn náà nílé ẹjọ́ síbẹ̀ àfin láti máa ń dájọ́ ṣùgbọ́n tó dé pé gbogbo tó bá ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa àwọn kan fẹ́ lọ dá ní àìkọ́ọ́lẹ̀ torí in tó ṣẹlẹ̀ ní 1000 years ago lọ́dọ̀ tiwọn ó wà ní kíkọ́ 1000 lọ́dọ̀ tiwa kódà gan 100 years ago lọ́dọ̀ tiwa bí gan ó lè mọ̀ sí ní. gbogbo bí tàn àwọn ilẹ̀ Yorùbá láwọn ibìkan ṣe ń wọ́ yìí títí ń wọ́ yìí nígbà tí ó tètè sí lákọọ́lẹ̀ ó kálukú ọkàn mọ́ sọ ìtọ́ bá dùn ó kálukú ọmọ sí tó bá pé tó bá dùn ẹlòmíì dorí ìtàn kodò yóò dorí ìtàn kodò tẹ bá sì mú jáde yóò ní pé bóun ṣe gbanu. ta ni ó wà bí ta ló sojú nígbà tó ní àkọọ́lẹ̀. so gbogbo àwọn nǹkan ló ṣe yí pé ìgbà táwọn náà ń dájọ́ nígbà a mọ̀ sọ̀rọ̀ bíi 18 something 17 something. century long. tó ṣe yí pé ìgbà táwọn náà dájọ́ kan èyí ni wọ́n wá gbé ìdájọ́ yẹn kalẹ̀ ló wá di pé ló wá so bí ó ṣe ń sọ ìrọ̀ yìí tí wọ́n náà nígbà kan rí nù. tó ṣe yí pé bẹ́ẹ̀ ni tó ṣe yí pé àwọn kan á máa da ẹran wọnú
oko àwọn èèyàn tí wọ́n dìde dá lọ tí wọ́n dìde dá ẹran wò ewé dúró tutù yìí ewé dúró tutù yìí yóò jẹ́ kí tí màálù bá jẹ eléyìí yóò gbádùn dáadáa yóò tètè sanra dáadáa ọ̀ya máa jẹ lọ tẹ́lẹ̀ jẹ́ àkàtún níbi ilé ìgbésẹ̀ ẹran bá jẹ oko olóko yìí máa ń jẹ́ wọ́n tètè sanra ní mo jẹ́ kó tètè sanra àwọn ọ̀daràn àwọn kẹ́ni mọ́ nì. wọ́n wá da ọbẹ̀ kíní lọ lálẹ́ tí wọ́n ti mọ̀ pé kò ní sí olóko mọ́ wọ́n wá da kíní lọ jẹ ìkà kẹ́ni mọ́ nì ọmọ ìran kíran. àbí ní ilé tí mo fẹ́ béèrè kí a tó máa lọ mọ̀ ń bọ̀ ná. àwọn onítẹ̀sí ọ̀jẹ̀ ẹ̀ṣẹ̀ ni. tá a bá lọ sínú ìwé òfin Naija chapter 4 section 16 ẹ ò rí i pé dignity of human person òfin ni ó ní no torture no slavery èèwọ̀ ni ẹlẹ́kẹta no forced labour ẹ lọ́mọ wípé òfin ò gbà kẹ́nìkan náà ẹ̀ ń fara ní. a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa ní orí ìtàkùn rédíò wa náà a sọ̀rọ̀ mọ́ gbèsè bá a ṣe kí àwọn tó ń wò wá ní orí Facebook náà la kí àwọn tí wọ́n ń gbọ́ wa ní orí rédíò ní gbogbo ọjọ́ mẹ́jọ a kí yín láti UK lọ́hùn ní gbogbo ọjọ́ mẹ́jọ ní ọjọ́ Sunday ní aago 10 sí aago 11 náà ni ètò yẹn ní máa ń gbé nàyà mọ ẹ̀tọ́ rẹ ní abẹ́ òfin pẹ̀lú Abdullahi Adébáyọ̀ Abdulrauf know your rights under the law òun náà ni a pe àkórí rẹ̀ láwọn nǹkan tó ṣe kókó nínú ìwé òfin tó yẹ pé bíyàn bá ti lọ lùfin rẹ̀ mọ́ kò sí nínú àwíjàre o ìmọ̀ bẹ́ẹ̀ ni o kò sí nínú àwíjàre o eléyìí tí mo fẹ́ sọ eléyìí pé gbogbo wa lélẹ́yìí bá wí ṣé akẹ́kọ̀ọ́ òfin wà pẹ̀lú mi. mo wà pẹ̀lú yín ọ̀gá mi. èmi náà ń sin olóńgè ní bí mo ṣe wà mo sì sin ewúrẹ́ a sì ragbà fún àwọn ewúrẹ́ wa bàbá fẹ́ kà á fún open grace náà ni ewúrẹ́ tẹ̀ bá ń sìn tẹ̀ ẹ̀ ragbà fún kọ́sára máa jẹ káàkiri. ọmọ jẹ káàkiri agboolé. èmi ń sin ewúrẹ́ ìwọ akẹ́kọ̀ọ́ òfin amòfin o sì ní owó ọbẹ̀ dáná o ti rẹja tútù tó fẹ́ fọ̀ pé kò sàn sínú gẹ́gẹ́ ọ̀rẹ́ wéédú ìbísí mòfin tèmi wá jẹ ọ̀rẹ́ wéédú ọ̀rẹ́ ìlúbọ́ ẹran tèmi ń sìn tí ò lókun lọ́rùn tọkàn já wa pẹ̀lú àwọn ẹwà ìfọdọ tí ń bọ̀ tó lókun lọ́rùn ìwọ ló sì tí ì jẹ látàárọ̀ yìí. bóyá láìbì ni mo sùn mọ́jú mo fọkàn sí ilé pé ń jẹ kíní dáadáa. èlùbọ́ ẹja tútù ewédú gbogbo nǹkan tó fẹ́ fi ṣe bẹ̀ tó fi jẹun oko lẹ̀ níbi tó ti ń fọ̀ tó ti ń ṣe nínú ilé tiẹ̀ èmi ń ṣe ewúrẹ́ tèmi bá bí ilé 15 ewúrẹ́ mi ò sì lókun lọ́rùn yìí so ló bá yà wọlé lọ́dọ̀ rẹ̀ bó ṣe kó gbogbo ẹja rẹ̀ jẹ ó jẹ́ lùbọ́ nítorí ńlá wọn ọtún jẹ ewédú ọjà ọyọ náà ọtún jẹ ọyọ ní wọn ń pọnú tókítókí ewúrẹ́ níbi títí ń jẹun ọ pín sí méjì o níbi títí ń jẹun kápò orí mú o ṣe nǹkan kan pẹ̀lú rẹ̀ o mú lọ sí ilé ẹjọ́ lọ́gbà lọ àbádọ́ àwọn ọlọ́pàá àkọ́kọ́ nù ọwọ́ amúdébẹ̀ ń sán àbí ẹlẹ́ẹ̀kejì ó mọ òfin ìwọ mọ òfin pé ọ̀fẹ́ rúfin pé kíní kan àbẹ́lẹ́ẹ̀kejì ibi títí ń jẹ́ ọ́ lélùbẹ́ jẹ́ ọ́ ní kíní níbi tó rẹ̀ ọkàn gbé kùn mọ́ ni báyìí tó dáàbò lórí báyìí ewúrẹ́ àkẹ́ ọba gbẹ̀mí mi ọ ti pín sí méjì báwọn àkẹ́ ewúrẹ́ mi ti pín sí méjì báwọn ọ̀yà bó láṣẹ yànnàná rẹ̀ báyìí aláwọ̀kọ́ ọ̀fà lé báyà àwọn agbófinró ni olówó aláwọ̀kọ́ ni pé yìí ṣe nǹkan kan fún un mo mú tó yọ ọbẹ̀ gbẹ̀tọ̀ ẹ̀ lábẹ́ òfin o ìkejì mo ti wá pa ìkejì bí ti ń jẹ́ lọ́lọ́kan mú torí ewúrẹ́ mi kan bẹ wọ́n fọ́ ní ojú kan wọ́n fọ́ ìwo rẹ̀ kan wọ́n dẹ̀ fọ́ ní ojú kan tábà wá ń sọ ní ọ́ndà tí gbà gbé sínú ròrí lọ́dọ̀ ara wa mọ̀ ní ìka ní àwọn ẹni ẹran mi náà ti lọ jẹ oúnjẹ tí ẹnìkan gbẹ́kànlé sẹ́ran náà yìí ṣèkà ẹran ò sì lè dánú rò bẹ́ẹ̀ ni ẹni tó ń sìn ni ó wà láì bá ní sọ́lẹ̀ kan ẹni tó ń sìn ni ó mọ̀ ronú fún un. ọ̀ya. àkọ́kọ́ náà ẹni gbogbo ẹni tó bá fẹ́ sin ẹranko gbogbo ẹranko yòówù ọba rí ọba rúlẹ̀ orí ọjẹ́ kéèyàn rí i pé ó wá ọgbà tí ó ti máa sìn. ranching lọ́dọ̀ àwọn eléèbó. alákọ̀ọ́kọ́ ṣùgbọ́n láwùjọ ti wá tá a wà tó ṣe yí pé ẹran sísìn kódà gan téèyàn bá fẹ́ dá gbogbo kan gbà mí gan téèyàn bá rí ewúrẹ́ kọ́ mọ́ ẹ̀ lọ́rin bọ̀ èèyàn wò pé kí ló dé tí wọ́n wá rí báyìí àdúgbò yìí yóò fẹ́ rí bákan lára èèyàn torí téèyàn ti yúùsì mọ́ ni. èyí tá a tún sọ bọ̀ yìí géèmù fẹlẹ́ yìí náà kò tó lọ kò á jẹ́ nǹkan kan ewúrẹ́ ò jẹ́ nǹkan kò jẹ́ nǹkan kan tí wọ́n gbé kalẹ̀ ní ojú títì àbí wọ́n sìn lágboolé eléyìí ṣẹlẹ̀ sí dáàdì mi gangan wọ́n ń kọ kàrà lọ bẹ́ ewúrẹ́ àkẹ́ tó tóbi ni wọ́n mọ̀ sí léṣe o gbogbo ara ló bàjẹ́ eyín yọ èékánná gbogbo ara ló bàjẹ́
ṣe é láàrin. so láti bí aláàkọ́ kó bi délẹ̀ báwọn pápápá ẹ jẹ́ mú níbi tá a ti parí ẹ ẹ jẹ́ mú ti parí kí n so mọ́ yín tá a sọ ní tá a sọ ní. táwọn sọ bọ̀ tẹ́lẹ̀. nuisance nìyẹn tó fi jẹ́ ìpínlẹ̀ lọ ó ní ìdájọ́ ilé-ẹjọ́ kan tó ṣẹlẹ̀ ó ń tì ń lọ ẹ̀jẹ̀ títí ẹ̀ ní lójú títí àwọn èèyàn wá ń gbá gọ́ọ̀fù sẹ́yìn pé tó máa ń gbá gọ́ọ̀fù ó ní kíní kẹta tí wọ́n ń gbá kíní ìjọ́ mọ̀ fún bó ṣe fò wá bá ó ń tì ní ojú títí nù bọ́ọ̀ yẹn ojú bá fọ́ lọ́rọ̀ délé ẹjọ́ kódà ó ń tì ó wà láyébù tí ó jẹ ìjà rẹ̀. ojú títì náà ti ń gbá bọ́ọ̀lù kì í ṣe pé bóyá stadium. lẹ́gbẹ̀ẹ́ títì ni ṣùgbọ́n kí n tẹ́sẹ̀ yẹn ó lọ sójú títì lọ bá ohun tí n ti ń lo ojú ọ̀nà tó fi fọ́ lójú so ewúrẹ́ tó lọ tó jẹ́ pé àárín ọ̀nà ni ó ti lọ jánà mọ́ èèyàn lẹ́nu ẹni tó ní ewúrẹ́ ọ̀hún yóò fara gbá nǹkan public nuisance nìyẹn ìyẹn ti kọ́kọ́ sú ọ̀nà public nuisance nìyẹn ẹ jẹ́ ká mẹ́nu kó mbẹ́ wọn so èyí tó tún wá kùn ní pé títí ẹni tí ewúrẹ́ wọnú ilé rẹ̀ tó lọ jẹ nǹkan láàrin trespass ni pé kéèyàn wọ inú dúkìá onídúkìá ní nǹkan ọ̀sìn náà lè trespass. nǹkan ọ̀sìn náà lè trespass. màálù náà ń dà tó lọ wọnú ọgbà oko olóko náà trespass ni gbogbo ìgbà tí èèyàn náà lè ṣe trespass gbogbo ìgbà tí èèyàn bá ti ń wọ inú kíní sẹ́mu la fi ń pè ní trespass ní pé sẹ́pẹ́ tá a lè fojú rí ni tó sì lẹ́sẹ̀ tó lè fi rìn fúnra ẹ̀ la fi ń pè ní trespass torí ó múùfù jáde lọ síbẹ̀ willingly. nǹkan ní nǹkan. ṣùgbọ́n sẹ́mu n tá a fi lè pe òórùn tí wọ́n ń bá yẹn nù léèyàn àbáríwo tí wọ́n bá yẹn lóyún tá a fi lè pè ní trespass ní pé substantial ni kò ṣe é mú dání. la fi kó yẹn sọ́ndà nuisance. sídèlé yìí ẹni tí ẹran rẹ̀ wá trespass lọ sínú ilé onílé ó wà láyébù torí pé ó ti cause harm fún tí nínú ilé títí ẹ̀ ẹran tí wọ́n ń sìn tó yẹ kó o so mọ́lẹ̀ ó wá da èmi láàmú nínú ọ̀rọ̀ tèmi ó wá ba nǹkan mi jẹ́ sẹ́rí ìtọ́ dáa jù ni pé kóńtìn torí the first duty of a lawyer ni pé kán wá ọ̀nà bí wọ́n sì sọ̀rọ̀ tọ́rọ̀ òfin ní dé ilé ẹjọ́ tọ́ jẹ ẹja mi lọ́sà jẹ àbí. ọjà ẹja ọjẹ lùbọ ọjẹ ewédú ẹja odò ni mo ṣe ra. gbogbo tó fẹ́ fi ṣe oúnjẹ tó fẹ́ fi ṣe oúnjẹ tó fẹ́ fi jẹ lọ́sàn-án ẹran palẹ̀ rẹ̀ mọ́. mo fẹ́ ṣe pẹpẹ ṣúùpù lẹ́gbẹ̀ẹ́ kan kí n ṣe ráìsì lẹ́gbẹ̀ẹ́ kan kí n jẹ́ kí gbogbo ẹ̀ dùn mọ́ra wọn. ọwọ́ ajẹ́ gbogbo tó jẹ ojú 5,000 náà lọ. bàbá ẹran yín ti jẹ nǹkan. ó ti délẹ̀ o ẹran rẹ ló jẹ. ó jẹ kódà gbogbo òun lè 5,000. ṣèbí lùbọ̀ gan la náà rí lẹ́nu rẹ̀ yìí tètè ń la owó òsì gbọ́n tí owó tó ń bẹ́ẹ̀ ẹran ọkọ̀ ọ̀gbọ́n òun tó ń lẹ́nu tó fi kí ní máa dùn. kódà tẹ́ bá tó gbé kiri lẹ̀ ọ̀rá ẹja yóò tó jẹ́ jẹ́ òun ọ̀rẹ́ yẹn láàrin yẹn ẹni tó ní nǹkan yẹn kọ́ lọ́ọ́ bá ẹni tó lẹ́ran má sì jọ sọ ṣùgbọ́n tẹ́ni tó lẹ́ran bá wá sórí kunkun tó bá sórí kunkun. pé ìwọ náà ṣe ilé mọ́tìlẹ̀kùn lé rẹ ló tó fẹ́ wí àwùjáre o ṣe lè má tilẹ̀kùn lé rẹ nígbà tó tilẹ̀kùn lọ́jà ká wọ́n wọlé lọ́wọ́ jẹ oúnjẹ nǹkan tó gbé lè. nírú àárín o torí sífù rọǹgì ni òfin tó kan ọlọ́pàá ń bẹ a lè lọ fi hàn sọ fún ọlọ́pàá ilé ẹjọ́ náà lè yàn gbà lọ but sẹ́rí láwùjọ wa torí àfẹ́ gbọ́ ilé ẹjọ́ yìí ò yí sí láti lọ báyìí náà. ó lè yẹ jẹ́ ká wo bí nínú gbogbo àwọn màtíríà mi eléyìí tí mo sì ń kà lọ́wọ́ báyìí. táwọn yẹn fún ẹgbẹ́ ẹjọ́ náà nígbà bá gbé ẹran jẹ nǹkan 5,000 naira tó wá gbé lọ sí ẹjọ́ láyọ̀ àti ń gbé lọ èló ni owó tí ń fún sáyà wọn máa dúró owó tí lọ́yà àtẹ̀yìn lọ́yọ̀ sọ pé ẹ fẹ́ gbà lórí èlùbọ́ àti kíní 5,000 máa bí mi oyè ẹ̀yẹ ọmọ wọ́n gbà kíní kan 1,000. ṣe ń gbọ́ gbogbo onílọ́yọ̀ gbà gan ó ti times 10 ni ṣé kíní yìí tábà wà ń wò báyìí pẹ̀lú ìyàwó wa nígbà tá a sọ pé òfin náà ló yẹ kó jẹ́ last resort fún ẹni tí ò ní tí ó fi gba ẹ̀tọ́ rẹ̀ lọ́wọ́ ẹni tó ní tó fẹ́ yàn jẹ ṣùgbọ́n kíní yìí gan náà ni ó wọ́n yìí to get a justice is not cheap it is very costly. It's very expensive ó wà expensive ṣé yóò wá ní wọ́n jẹ àwa tá à lẹ́nìkan nígbà tí tẹran jẹ lùbọ́ ọjà gbogbo ni mo fẹ́ fi jẹun ẹlẹ́ẹ̀kejì ò tí ì bá dé bẹ́ẹ̀ ó ti kan lẹ̀ ọwọ́ á jẹ́ mi ti ń jẹ gbogbo èlùbọ́ mi lọ mo bá lẹ̀ ń kùmà lórí orógùn tí mo fẹ́ fi ro kànáà mo kóbo lórí. ó yí ń gi. ó fọ́ lẹ́ran bá lọ́ba kú síbẹ̀. ṣe rí àárín yìí. wọ́n gbàgbé gbàrà tó ń ṣe lẹ́tọ̀ ọ̀bọ̀ lẹ́ẹ̀kan ó sọ nǹkan kan pé irú nígbà mo mú béèrè wá pé ajá tí wọ́n ń sìn
ẹni ẹlẹ́ni tí ń kọjá lọ lórí stíríìtì tí ajá yẹn tó sì lọ bu ọmọ jẹ tó sì fi pa ọmọ yẹn wọ́n sì tún fa ọmọ yẹn kò tún fi ọmọ lọ́rùn lẹ̀ ọ̀ǹtì tẹ́nìkan tó wá ń lagí mọ́ lórí nígbà tó wá ń ṣe explanation ọ̀rọ̀ yẹn tó ń ṣàlàyé rẹ̀ ó ní pé tó bá pa ń bẹ̀ ń pé kò sí tó bá parú ajá ń. ọ̀gá mi ẹ ti dá mo fín ibi èyí gẹ́gẹ́ lọ ni ìgbà mo fẹ́ gbé kalẹ̀ o táwọn ò ní mọ sábà bẹ́ẹ̀ kí ní yìí kẹ́wọ́ pa ẹran lọ o tábà yìí fẹ́ wò. inú mo ní sọ pé nìkan ẹran tèmi gangan sìn bóyá lọ jalè níbí kan ni wàhálà wọn la igi mọ́ ní orí ìwó fọ́ ó dẹ̀ fọ́ ojú kan. kódà ìfẹ́ mo fẹ́ sẹ́nu kù díẹ̀ ni ẹ jẹ́ kí n kúkú fẹ́ kan sọ because ó ní kí n dá mọ́ sọ wọ́n ní pé dura legs said legs the law is harsh but it is the law. òfin le koko òfin náà lòfin ọmọ jẹ́ láti nàìjíríà ti dé lu ọba òfin lòfin ọmọ jẹ́ kódà lọ́dọ̀ ọlọ́run gan òfin náà ni. ẹ lè incapacity irú ẹran bóyá kẹ́ wọ́n ti kàn lẹ́sẹ̀ nú ẹran mi náà wọ́n ti kàn lẹ́sẹ̀ nú ẹran yìí. kí wọ́n tẹ̀lé pé àwọn kan jí gbogbo ẹ̀ méjì tí wà lẹ́nu. kẹ́rin lẹ́sẹ̀ o bọ̀ ṣe kẹ́rin yín lẹ́sẹ̀ o wọ́n ní àwùjáre. tí mo tiẹ̀ mẹ́jọ kan ní débi tí tiẹ̀ lọ. wọ́n láwùjáre. ṣùgbọ́n gbogbo àwọn nǹkan táwa gangan èrí ní rí i pé a ti ń ta ṣàgẹ̀rẹ̀ bí ká máa ṣe ewúrẹ́ láì ní ragbà fún láì ní tí wọ́n mẹ́ ẹran ewúrẹ́ kan máa wọlé onílé kiri jẹ oúnjẹ olóúnjẹ tán gbọ́kànlé pàwọn èjò oúnjẹ ọ̀sán. lọ tí ó fi jẹun gan débi pé yóò máa sanwó èlùbọ́ 5,000 àti nǹkan 5,000 tẹ́rán jẹ. bẹ́ẹ̀ ni ìyẹn máa ń jẹ́ káwọn èèyàn wá dáṣẹ̀ rí àfún àwọn ewúrẹ́ ń gbà mí. bóyá wọ́n fẹ́ ewúrẹ́ ọ̀hún ta lọ́rẹ́ ni. bóyá pé máa sìn o tọ́ láwọn sìn tọ́ bá ń bímọ ìwọ náà máa mú kan. síbẹ̀ ló ti fẹ́ rí 5,000 tó sọ pé òun fẹ́ fi san gbèsè tí ó bá dá kìíní lẹ̀ ṣùgbọ́n tó ti dá. òfin sì ré iná ni tí ò mẹ́jú ẹni ó dá. kò mẹ́jú ẹni ó dá ó tún fọ́ lójú kódà kò ní tara ọmọ nìyẹn kankan bó bá ṣe rí kò fẹ́ mọ̀ yìí pé. ó rojọ́ ààrẹ tó rojọ́ ẹ̀bí ni ó dá. tó bá ti rí i pé ìwọ lọ jẹ̀bi kò bá jẹ́ kó jẹ gbèsè jù bẹ́ẹ̀ lọ ká ní kankan tó kọ́kọ́ sanwó òtanràn ni kódà kan rí i pé olùsí ayé paraku ni kó tó sanwó òtanràn wọ́n tún ní kó lọ sanwó òtanràn ni tó fi nínú so dura legs said less the law is harsh but it is the law. so ẹran tó jẹ èèyàn ní nǹkan wọn lè dáṣẹ rí àfúndé pé ó lè kán níbì kan lè fọ́ lójú. tẹ́ bá kán bì kan nígbà tí tinú ti ń bí ẹni lọ́tọ́ ṣe nǹkan yẹn lọ́wọ́ ló ṣe pé wọ́n ti kán bì kan tó òfin ní defence of necessity wà fún ìlú ẹni bẹ́ẹ̀ ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwa tá a jẹ́ èèyàn ilẹ̀ Yorùbá la wà a sì mọ ara wa kò yẹ kéèyàn táwa sì wò mo fẹ́ mú kinní yẹn wá ńgbà tí mò ń ṣe lecture lẹ́ẹ̀kan but ọkàn mi fò tá a bá wò láwùjọ wa ń bí ìṣídà kéèyàn jẹ́ mùsùlùmí kìrìsìtẹ́nì àbí kó jẹ́ ẹlẹ́sìn kan àbáláyé kò sí kankan nú àwọn ẹ̀sùn mẹ́tẹ̀ẹ̀ta yìí tó fààyè gbà wá ká máa ṣe irú àwọn nǹkan báyìí sí àwọn ẹranko kò sí ẹ̀sùn kankan nú àwọn ẹ̀sùn mẹ́tẹ̀ẹ̀ta yìí tó fààyè gbà ká máa ṣe irú àwọn nǹkan báyìí sí àwọn ẹranko èèyàn sì ni wá ká tó di pé à ń lo òfin kílódé tá a máa lo ìjọmọnìyàn láàrin ara wa ẹni tí ẹran rẹ̀ ẹni tí ó jẹ nǹkan rẹ̀ tẹ́ran ó ti mọ̀ pé ó ń tì í ló dáràn nítòótọ́ tó o bá ti fẹjọ́ sùn tí o bá ti ṣe kínní tó o bá rí ifá sí kóòtù tèmi. àyè wọn yí àwọn nǹkan ọ̀sìn mi ìdánilómi ọmọ ẹni tí ń sìn wọn tí wọ́n sì ti jẹ nǹkan. púpọ̀ ẹlòmíọ́ ẹran mi ò kà tẹnubọ nǹkan ni yóò sì họ bẹ́ẹ̀ ló ìtẹnubọ ti bàjẹ́. ó ti bàjẹ́ náà omi tí mo fẹ́ mu tẹ́ran kanú bọ̀ sósì lè mu mọ́. kò sí mu mọ́ irú àwọn nǹkan báyìí irú ẹ̀ ló jẹ́ pé ẹni tí ń sin ẹran gan kóun gan dákun ká máa ṣàánú àwọn ẹranko tá à ń sìn. ẹ yo nípa mímọ ra ọgbà ká máa sìn wọn nínú ọgbà láì ní máa jẹ́ kọ́kọ́ máa lọ káàkiri irú rẹ̀ náà ni nígbà táwọn èèyàn máa ń sọ̀rọ̀ open grazing nǹkan kan àwọn màálù mo máa ń gbọ́ kíní ẹ̀ mo máa ń rẹ́rìn èyí táwa gangan ń ṣe fún ara wa pẹ̀lú àwọn nǹkan ọ̀sìn tá à ń sìn ewúrẹ́ nínú ilé gan nìkan ni ó wà fún gbogbo nǹkan ọ̀sìn ni ó wà fún ó wà bẹ́ẹ̀ tí gbogbo nǹkan ọ̀sìn náà ìwọ́n tó ń sin ewúrẹ́ ewúrẹ́ rẹ̀ ò gbọ́dọ̀ wọnú oko lóko lọ́ máa jẹ nǹkan wọn nínú rẹ̀ òfin tó bá mú màálù ni ó mú ewúrẹ́ náà àbí ebi nǹkan ọ̀sìn jọ ni méjèèjì. bẹ́ẹ̀ni kódà under cattle ní tiẹ̀ kó gbogbo ẹ̀ sí. gbogbo livestock. kódà ìyẹn nípa arọ́ fún yín o bí mo sọ pé cattle trespass yìí àti ewúrẹ́ àti ajá àti no kò sájá láàrin wọn kò sì sí ológbò láàrin wọn ṣùgbọ́n ewúrẹ́ ni o ẹṣin ni o ràkúnmí ni o kẹ́tẹ́kẹ́tẹ́ ni o ìbákà ni o
gbogbo ẹ̀ under cattle ni wọ́n abẹ́ màálù náà gbogbo ẹ̀ sí under cattle ni definition tó fi fún so tábà ti sọ̀rọ̀ nípa cattle gbogbo ẹ̀ náà ló mú tó ti kó sínú. tó tábà sọ̀rọ̀ nípa open grazing cattle ranching nǹkan gbogbo àwọn ẹranko táwọn sọ yìí náà wà lábẹ́. owó tó ṣe ewúrẹ́ náà ó rántí ẹ̀ tó ṣe ọgbà fún. lábẹ́ bẹ́ẹ̀ a lérò pé ó ní béèrè kan tí mo fẹ́ béèrè lẹ́ẹ̀kan ṣùgbọ́n àákò ti kó wa ń papá kódà ti fẹ́ dé 12 láti bẹ̀rẹ̀ àti bẹ̀rẹ̀. ọjọ́ ti lọ. àti bẹ̀rẹ̀ béèrè báyìí. ìyẹ́bí táwọn ìmọ̀ ṣe lẹ́kṣọ̀ wa gan ní ìsinyìí. bóyá ká mọ̀ sí ní 10 minutes fún èbó 10 minutes fún Yorùbá a lè mọ̀ fi bí 40 minutes ṣe. sọ tú àtúpalẹ̀ rẹ̀ ní ọwọ́ báwọn èèyàn sábà máa pè wọlé máa béèrè á máa ṣe àtúpalẹ̀ rẹ̀ bọ̀ ọwọ́ eléyìí tí èmi gangan CSAN senior common sense senior advocate of Nigeria táwa gangan mọ̀ táwa gangan mú wá ilé ló ti gba gbogbo àkókò yìí tán yìí táwọn èèyàn bá wá ń pè wọlé tán béèrè nǹkan kò ní sí gbogbo àṣìlẹ̀ ní gbogbo nǹkan ló dátà ń bẹ epo wà nínú jẹnẹrétọ̀ náà dáadáa ọjà kò ní ṣe pé à ń gán kọ àyè náà tún wá kì í ṣe pé báyà à ń gán kọ ni. àìsàn dé kúrò fọlọ fún ti tàlàáfíà náà. àdúgbò àlàáfíà alhamdulilayi bóyá ẹgbẹ́ lálẹ́ àná gbogbo mú mi ló dí mo lo oògùn kan mo ti sùn bí fùfú ni ìǹtí ẹ̀ mọ́ gbogbo àwọn tá ń kọ́ọ̀lù mi àti mò ń bí sí kọ́ọ̀lù ni mo rò bí mo gbé. oorun ni. iṣẹ́ oorun ti gbà lọ́wọ́ ọmọdé. tọ́ ètò ọmọ ẹ̀tọ́ rẹ ní abẹ́ òfin pẹ̀lú Abdullahi Abdulrauf Adébáyọ̀ Abdullahi Adébáyọ̀ Abdulrauf náà ni ẹ ti ń wò tẹ́ ẹ ti ń gbọ́ látàárọ̀ yìí ní dédé aago 10 sí aago 11 náà ni ètò náà ni máa ń wáyé tí akẹ́kọ̀ọ́ òfin wa Abdullahi Adébáyọ̀ Abdulrauf tó bá ti parí tán là máa ń ṣe ìtakùrọ̀sọ gbogbo àwọn tó ṣe kókó nínú àwọn òfin yìí lèmi máa ń ṣe ìbéèrè lórí rẹ̀ gẹ́gẹ́ bí agbẹnusọ fún ẹ̀yin èèyàn wa nílé tẹ́ ẹ fún èmi náà ní tẹ́mi náà gba oyè ìmọ̀ ìjìnlẹ̀ bí ọpọlọ ṣe gbogbo àwọn òfin yìí náà ọpọlọ náà wọn gbogbo fi ṣàgbékalẹ̀ rẹ̀ kó tó di pé ó di òfin àwọn kan ni wọ́n rò pé tá a bá ṣe báyìí ó yẹ kó dáa báyìí ọ̀dọ̀ wa náà ni òfin gbogbo òfin ti bẹ̀rẹ̀ irú àwa yìí náà ọ̀dọ̀ wa ló ti bẹ̀rẹ̀ common sense senior advocate of Nigeria tí a ti jọ ń tàkùrọ̀sọ látàárọ̀ CSAN tẹ bá rí mi ń gbòòrò ẹ pè mí ó kọ mi ní CSAN ká ẹ pè mí tẹ bá ti ń pè mí pẹ ń bọ bí awérin tàbájá lọyọ náà nìkan ẹ mọ ní CSAN ní ẹ kárí láì ọkùnrin lẹ ń ké sí adúgbò lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ ti bá wa gbogbo ẹ̀yin tẹ kọmẹǹtì tẹ tàtẹ̀jíṣẹ́ láti Facebook tóbi dórí YouTube tóbi dé ẹ̀yin tẹ gbọ́ wa lórí ìtàkùn rédíò wa ọjọ́ mẹ́jọ ní kẹ́ ẹ pàdé akẹ́kọ̀ọ́ òfin amòfin wa Abdullahi Adébáyọ̀ Abdulrauf ní dédé aago 10 sí aago 11 náà ni ètò náà ni mo ń gbìnà yá a sì lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan àbí kejì kọ́ ẹ̀yin tẹ́ ń sin nǹkan ọ̀sìn ẹ máa ra gbà fún nǹkan ọ̀sìn yìí o kọ́ mọ̀ lọ́ máa jẹ nǹkan oní nǹkan kọ́ mọ̀ lọ́ máa jáná mọ́kàrà lẹ́nu débi tí ó máa ṣe ìpalára fún àwọn ẹlòmíì tán ń lójú ọ̀nà òpópónà irú ẹ̀ ṣẹlẹ̀ sí dádì mi gangan ni gbogbo ẹnu eyín yọ èékánná yọ gbogbo ara gbogbo orúnkún ló bàjẹ́ owó tá a ná nílé ìwòsàn ní lọ ọlọ́ọ̀lọ́mọ iye ọ̀sẹ̀ oṣù tán fi gbé tán lò nínú ilé tí wọ́n lè lọ ibì kankan látàrí nǹkan ọ̀sìn tẹ́nìkan sìn tí ò ra ọgbà fún nínú ilé gbogbo wa náà ló kíní yìí sì báwí ti àwọn onímọ̀ọ́lù nìkan là máa ń pariwo sí èyí táwa gangan ṣe fúnra wa lágboolé ládùúgbò gan ó ju ti àwọn mọ̀ọ́lù míì lọ ẹlòmíì ó gbé oúnjẹ tó fẹ́ jẹ sílẹ̀ tó fẹ́ sè sílẹ̀ ẹran ẹlẹ́ran kan ní ọ̀kan lọ jẹ́ tí ò bá jẹ́ tó dànù gbogbo ẹ̀ náà ara rẹ̀ náà ló wà gbogbo àwọn nǹkan yìí là ń ṣe lábẹ́ òfin tí ò sì bá tá à ń ṣe ní ìwà táwọn hù níwà tí ò sì bá òfin mu ojú tí òfin kòrò ojú sí irú àwọn ìwà yìí kí gbogbo wa kí a lọ máa wo ibi tá a ti ń tẹ òfin ní ojúmọ́lẹ̀ tẹ́ kẹ́sì mọ́ gbàgbé pé akẹ́kọ̀ọ́ òfin amòfin wa Abdullahi Abdulrauf Adébáyọ̀ wọ́n ti bá wa ṣe ìtúpẹ́pẹ́ àwọn òfin ìfọ́síwẹ́wẹ́ àwọn òfin tó ta kókó nínú àwọn ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà tó yẹ pé bẹ́ẹ̀ bá ti ń lọ ń ka àwọn kinní yìí ẹ̀yin gan ẹ ti di ògbóǹtarìgì amòfin ẹ ti mọ òfin tẹ́ bá dé ìtàkùn ayélujára wa ní orí www.ajisebi.radio.com ẹ rí gbogbo àwọn eléyìí níbẹ̀ láti ẹpísòdù kínní tó fi dé ẹpísòdù mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n 25th episode la wà báyìí wọ́n sì fi ń dá lójú pé kó tó di ọ̀la yóò tó ti ku yóò yìí tó lé ní ẹyọ kan sí bẹ́ẹ̀ bá ṣe ń wò
ẹjúwe ìtàkùn ayélujára yín ní ìbánidọ́rẹ̀ẹ́ Facebook àti ẹ̀rọ ìbánisọ̀rọ̀ báwọn èèyàn fẹ́ bóyá àwọn law student náà wà tán fẹ́ bá akẹ́kọ̀ọ́ òfin amòfin ni o kẹ́mọ́ lọ́ máa sọ pé bóyá lọ́ọ̀yà kètì ìdí lọ́ọ̀yà o ṣùgbọ́n lọ́wọ́ ó ṣe nírọ̀rùn. ẹ̀já sọ lé èbó tètè ìdìbò I'm a law student a student. He is a law student o. A student but he used to post law content on his Facebook page. And I noticed people are benefiting from it. That's why I called him on phone that we should start doing something like this in order to enlighten our people to know their rights under the law. So that's the reason he is here. He is not a barrister yet, but hopefully by the grace of God. Tí o bá sí gbogbo strike gbogbo ẹ̀ mọ́ra wọn yìí náà ni. ká tó ti lé nípele kan sí. Bá ti tún lé nípele kan sí sábà ti mọ at least pé. àbá ti gbókun ẹyọ kan sí. Nínú bí okùn márùn-ún àbí mẹ́fà kan ni márùn-ún ni. márùn-ún ní títí ẹ̀kọ́ títí yunifásitì ẹyọ kan péré ní títí Nigerian law school ó bá jẹ́ mẹ́fà péré. Ẹ̀ẹ́dẹ́gbà fi di ọdún mẹ́fà báwọn ṣé gbogbo ẹ̀ tá a ti lo 8 months tá a ti tún waste ọdún kan yìí gbogbo bá yẹn ṣe palára fẹ́tọ̀ ẹ̀kọ́ lórílẹ̀‐èdè yìí ni. ó ní agbára bá yẹn ṣe palára fẹ́tọ̀ ẹ̀kọ́ ni gbogbo àwọn nǹkan wọ̀nyẹn jẹ́ ń sọ̀rọ̀ lórí eléyìí náà ká tó máa lọ torí mo lè máa wà sọ̀n láì mọ́lé ni kí ni gbogbo rádaràdá báyìí àti ìjọba àtàwọn òṣìṣẹ́ olùkọ́ni ní àwọn ilé ẹ̀kọ́ gíga èwo ni gbogbo rádaràdá tẹ̀ ń bọ ọjọ́ iwájú àwọn ọmọ jẹ́ báyìí kí ni rádaràdá báyìí tẹ́ ẹ̀ fi ìgbàanú kan ṣoṣo sọ̀já 8 months ṣẹṣẹ owó ilé ò ti díù níbo ni kí òbí ó tún máa wá owó ilé mi lọ tó ti wò pé eléyìí bóyá two semester section ló máa cover. ó ti díù dáadáa. ordinary single section náà ti parí débi pé single semester náà ti parí tí sáyẹ́ kìíní ti wà ẹ́. November last year la bẹ̀rẹ̀ session. kílósì kan ẹni tó nílé tó bá sẹni tó bá ní woman failing lára tí ò ti nílò owó. bẹ́ẹ̀ni owó ni ó díù ní. owó lè ti díù yóò díù ní oṣù tí ń bọ̀. kí wàá ní rádaràdà kí là ń bá kátorí Ọlọ́run tàbí wàá ba orílẹ̀-èdè yìí jẹ́ gbogbo wa pẹ̀lú mọ̀tara ẹni nìkan gbogbo wa àwọn wèrè yìí a sì ń sọ pé ẹni tó bá whoever is interested in being a public servant a public or holding a political post or holding any political offices any public offices should be mandated. It should be mandatory for them, for their kids, for their wards to also be going to attending exactly, public schools. All the public schools. Exactly. That's the only way they are going to be monitoring and take proper care of educational system in Nigeria. Exactly. So nígbà wọn mọ̀ pé táwọn bá ti gba owó torí ẹ̀ ní sálárì wọn fi ń pọ̀ táwọn bá ti gba owó àwọn kìíní ìdánwò and political they are capable of sending their kids to outside countries to get the good quality education there. If they are doing their own as you are doing ours now, will it be possible for you to send your kids your wards there? Are we going to be motivated to even do that thing in the first instance? No, we won't. Has there ever been a day that we see anyone from abroad sending their wards here for study? Never will it happen. God forbid they did that. Only those who want to study the culture. Exactly. Only those who want to study the culture. Study the culture. You won't find it anywhere for an Oyinbo people to send their wards, their kids here to come here to learn how to be a doctor or barrister. It will never happen. Or come here to study engineering. Study engineering. Or where are the equipment? Where are the equipment that will make the processing easy for the students? Go to all the our laboratories. There is no equipment there. In fact, it is kind of an appalling situation. And I'm very ashamed of all the political office holders. I'm very ashamed of you and all those big professional and lecturer that does nothing in their faculty and they are collecting salaries. There are countless numbers of them like that. Bó ṣe rí ni àwọn kan èèyàn márùn yóò máa mú fáìlì méjì èèyàn márùn yóò máa mú fáìlì méjì lọ́fíìsì kan duplicate of kí ni wọ́n máa ń pèrú eléyìí iṣẹ́ tó yẹ kéèyàn kan ó ṣe wọ́n máa wá duplicate ẹ̀ fún èèyàn márùn. Go to our local government. There are a bunch of them, countless numbers of them there, doing nothing and collecting salaries. Well, local government at the local government level, they are doing nothing, and by the end of every month, they are expected to be paid for doing nothing, for doing absolutely nothing.
gbogbo àwọn owó yìí láwọn wá kó lọ sílé ìjọsìn máa ṣe fẹ́fẹ́ yẹ̀yẹ̀ wọ́n máa pè wọ́n wá gbà wọ́ọ̀dù wọ́n máa ṣe kíní wọ́n lọ wájú olórin máa ná iná àpà fọ́ wa lórí ní Nàìjíríà yìí mẹ́. ẹ wo ẹja wọn dágbé ẹja wọn fèyí ṣe lọ. tí bá ní máa pariwo pọ̀ ẹ̀fà lọ́rọ̀ ẹ̀ bá ti ń bí mi nínú báyìí. ẹ mọ àgbàlagbà bínú tán. ẹsẹ èmi ni senior advocate san common sense senior advocate and I've taken it upon myself to enlighten people at every opportunity opportunity I have to speak. We are very much grateful. Gbogbo yín o à ń lọ torí aago 12 ti lù à ń lọ ẹ ṣeun oníyẹn ẹ ṣe ìdí ẹ kí yín gan mọ́ inú bí mi lọ ẹ má ṣeun torí ẹ̀yin tẹ́ ń wò wá náà ń bẹ nínú yín tẹ́yìn náà tẹ́yìn ṣe àwọn nǹkan ọ̀bàjẹ́ yìí. ẹ̀yin ará ilé. àjọ máa bújọba lókè èyí tí wọn náà ṣe ibi kọ́rídọ̀ tó wà ń bẹ̀ ńkọ́. ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ni 090. ẹ̀yin júwe bọ́n ṣe lè rí ọjà rẹ̀ inú ń bí èmi. lẹ́ẹ̀kan sí 090 farabalẹ̀ pé 09034904883 ní orí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Facebook orúkọ tó hàn lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín yìí Abdullahi Abdulrauf náà lẹ́ẹ̀fi wá mi ẹ̀ẹ́rì mi tí mo di táìmù ọ̀nà báyìí bí ọ̀rí tí mo di kọ́lá ayé mo ló ti bọ̀ tó lókun lọ́rùn tó bá ti di táìmù lọ́rùn yẹn ti lókun lọ́rùn. o ti wà lọ́rùn olúwẹ̀ lọ́dún so ìgbà tó bá dé mẹ́rin táwọn pàdé ẹ̀yin ni ẹ láàmú bá àwọn náà láàmú wá lógo ọlọ́run gbàwọlé wa ó di dọ́mẹ́jọ. ẹ má gbàgbé pé ẹ lè ka àwọn kíní tá a sọ yẹ episode by episode tó fi dé orí episode 25 ló wà báyìí mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n tó bá wo yí ọ̀la yóò ti di mẹ́rìndínlọ́gbọ̀n Abdulrauf Adébáyọ̀ náà ní ṣe àwọn iṣẹ́ yìí tẹ́ bá débẹ̀ bí eré oníṣe bí ẹgbẹ́ nǹka eré onítàgé lédè ìbò ní èdè Gẹ̀ẹ́sì ni ṣùgbọ́n òfin ilẹ̀ Nàìjíríà yóò sì mọ iye yín yékéyéké sí ju bí ó ṣe wà tẹ́lẹ̀ lọ ẹ láìkẹ kẹ tó sí ẹrẹ ẹ tún júwe wẹ́bsáìtì wa fáwọn ẹlòmíín ẹ lè gbé wa lórí àwọn wẹ́bsáìtì yìí náà ajisebi.com ẹ lè gbé wa ketekete ní orí ibẹ̀ náà tẹ́ bá wá dé orí péèjì wa ní ajisebi.com tẹ́ ẹ bá tètè rí àwọn law content níbi tí ẹ ti lè search fún nǹkan tẹ́ ẹ ti lè ṣe ìwákiri nǹkan kan tó yọ gbogbo nǹkan tó wà lórí wẹ́bsáìtì yẹn tẹ́ bá ti tẹ law content síbẹ̀ tẹ́ bá ti search ẹ yóò gbé gbogbo ẹ̀ wá àmọ́ fèyí ṣe lọ ànílọ lẹja tó lọ tí ò dénúbù ànílọ ti kọ̀ǹkọ̀ tó lọ tí ò dálẹ̀ odò àwa láàmú wá ẹ̀yìn láàmú bá nítorí pé agbé ló dalẹ̀ àlùkò ló dàárọ̀ ó dídẹ́rẹ́ ló di ìyálẹ̀ ta ọ̀la kókó ká ẹ̀ tó rí wọn ò fẹ́ sí lọ́fà àbàrà ògúndá abádẹ yìí lọ́mọ àdèyí ń bẹ ń kùn tó dákẹ́rì gidi títí dìgbà míì tá a tún máa pàdé àfihìnlẹ̀ sínú ìbànújẹ́ àní bá yín nínú ìbànújẹ́ o ẹ ò fi àwa náà sínú ìbànújẹ́ ẹ ò ní bá wa náà nínú ìbànújẹ́ kárìíra aláyọ̀ ká pàdé níre ká má lòdó lódì lẹ́yìn ara wa ìpàdé wa ó di wọ̀ bí ọjọ́rọ̀. mẹ́tọ́ mi ní abẹ́ òfin ìwọ ń kọ́ ìyẹ̀jẹ̀ ní fẹ́ni tí o mọ̀ ò má dá ọlọ́run ò nífẹ̀ẹ́ sí ọjẹ́ ẹ̀ṣẹ̀ ni. mẹ́tọ́ mi ní abẹ́ òfin ìwọ ń kọ́ ìyẹ̀jẹ̀ ní fẹ́ni tí o mọ̀ ò má dá ọlọ́run ò nífẹ̀ẹ́ sí ọjẹ́ ẹ̀ṣẹ̀ ni. mẹ́tọ́ mi ní abẹ́ òfin